Bánjí ilẹ̀ Ọlágúnjú oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún kan ni o. Mo kí ọ bí ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kókó lágbálá. Bánjí Ọlágúnjú ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín Kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy yí wisdom. Bàbá Convenant ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí Atlanta Georgia l'Amẹ́ríkà. Ìwà kéré okòdélé láti Ọlọ́run ọba o. Apá Ọ̀yọ́ ọlọ́lọ́dún ó máa yan fáńdà o. Ó yá jẹ́ ń kí ọ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá ọmọ onílé ọlá. Ọmọ Awórìn tún rírọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbò máyàmáyà ṣù, ọmọ onígbò máyàmáyà tọ̀, ọmọ onígbò owó abarajọjọ bí ewé yìí gbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bùnà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán bọgbẹ̀dó, ẹ̀ta gbórí kege, èjì mú kúkúrò dò, èyí lílá orí ìrìn ó dé kòrò oúnjẹ, ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú ìràwọ̀ rẹ tó ń tọ́ kò ní ìwọ ọkùn o, ìwọ ò ní sí wáyà Bánjí mo ní ìwọ ò ní ra máyé. Ẹni bá ní o máa ṣe tìrẹ ìbínú Ọlọ́run làtọrọ fún wọn, tó rákàndá ni ó tí o ṣe ta lò. Àpátápárá o ilé ọkùnrin ogun o, ìwà rírè ìwà ìbárè mú. Lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún, ayé ò ní ìparè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ bàbá olóyè púpọ̀ ló ní kí ọkú ọdún. Ó ní kórí jẹ́ kó pẹ́ láyé, àtẹ́pẹ̀lẹ́sẹ̀ ń tẹ́ ẹ̀nà. Tinútinú làbí súré kan ìwọ̀ pẹ́ láyé o. Ẹ̀kú alẹ́lẹ́ o, ẹ̀kú alẹ́lẹ́, ẹ̀kú bójú ọjọ́ ṣe rí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́ ṣóhùn mi ń jáde? Mo kí yín o, ìyá mi ọmọ Ọbásanjọ́, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Mo mọ̀ ọ́ lóore o, Ọlọ́run á pọ́n yín náà lé, nítorí pé ẹni pàtàkì, ẹni yìí ni yín, bẹ́ẹ̀ ni, ọ̀kan gbòógì inú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni yín. So mo recognize the presence yín, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ káàbọ̀ sórí ètò. Mo mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ parí ètò ni. Ẹni ṣé mo ń sọ yín ni? Bẹ́ẹ̀ ni, bí ẹ ṣe ń ṣe show lọ́wọ́ lèmi náà ń prepare. Ẹ ṣé gan ni, Ọlọ́run ọba dilé àti ọ̀nà yín mú. Olúwa á gbé yín ró. Ẹ ní fọmọ ṣe, ẹ ní fọkọ ṣe, ẹ ní fara yín náà ṣe o. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, aburú ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ yín. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ìyá mi ọmọ Ọbásanjọ́, ẹ káàbọ̀. Bàbá mi Wálé Ikújú ni, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé rí tálẹ́ yìí máa yàtọ̀ o? Bẹ́ẹ̀ ni, ó máa yàtọ̀ gan ni seriously. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú. Tẹ́ bá mọ àwọn èèyàn pàtàkì, àwọn ẹni tó lè bá wa fi fọ́nrán yìí tán lè fi ṣọwọ́ sí gómìnà, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Kwara, àti àwọn gómìnà káàkiri àwọn ìpínlẹ̀ wa. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn toró ṣe pàtàkì. Á gbà wọ́n nímọ̀ràn, á bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn, á dẹ̀ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn tó ṣe pàtàkì, nítorí pé kí ni, bá a fẹ́ bá kọ̀, bó tiẹ̀ jẹ́ pé a ní ilẹ̀ olómìnira Yorùbá là ń fẹ́, níwọ̀nba ìgbà tí ò tíì tó wa lọ́wọ́, tó sì jẹ́ pé ibi tá a wà yìí la wà. Ẹ̀jẹ́ kan gbòógì tí gbogbo wọn jẹ́ ni pé àwọn ò dáàbò bo ìpínlẹ̀ tó ní kálukú wọn tí wọ́n ń ṣe àkóso lé lórí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ mọ̀ tí jẹ́ ń bẹ, mò ń bọ̀rọ̀ bọ̀. So ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ní ìkànnì tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ti lè rí prógráàmù yìí, ẹ bá mi send ẹ̀ síbẹ̀, nítorí pé
Alhaji Oríyọmí Hamzat mo mọ̀ pé wọ́n ní means láti send the program kó dọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ra níbèrè tá fẹ́ bi wọ́n adẹ̀lẹ́bẹ̀ tá fẹ́ bẹ̀ wọ́n ẹ rí i pé àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ tó ń jà ràìnràìn ńlẹ̀ kì í sọ̀rọ̀ pa wá ń janu àbá sásítà ń bẹ́ẹ̀ bú àbá ń sọ̀rọ̀ tí ò lẹ́rìí àbá ń pariwo ṣẹ́rí gbogbo eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ ń pariwo lénìí wípé bí wọ́n ṣe gbé Talolorun ẹ̀yin tẹ́ bá wètò mi ní ṣéjẹ tàbí jẹrin ẹ mọ̀ pé mo ti sọ fún wa nígbà tí ọ̀gbẹ́ni yẹn tẹ́lẹ̀dùmarè fẹ́ mú amọ̀ọ́mọ̀ dúró ni pé wọ́n jáde because ká ní pé wọ́n ti mọ̀ pé wọ́n ń wádìí bí wọ́n ṣe mú Talolorun àbáṣírí àwọn máa tú ni ọ̀gbẹ́ni yẹn ò ní ṣe fọ́nrán tó ṣe kò ní ká wòtòwòtò kò ní fẹnu ara ẹ̀ jẹ́wọ́ ohun aburú tán ṣe tí ò bófin mu fúnra rẹ̀ ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Elédùmarè ó jẹ́ kó ṣeé ṣe fúnra ara wọn náà fẹnu ara wọn sọ wọn àtún wá sọ ọ́ lásán wọ́n ṣe fọ́nrán lélẹ́yìí tọ́pọ̀lọpọ̀ wá ní lọ́wọ́ tàti mú dání wípé báwọn ṣe gbé ní àwọn set up ni nígbà tá à ń sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn àwọn kan ní ẹgbẹ́nu yín sọ̀hún wọ́n ṣàmú ó ṣàṣẹ̀ bọ́lọ́pàá ló mú bọ́lọ́pàá kọ́ ló mú ó máa jọ sójú gbogbo àjọ máa mọ̀ ní nígbẹ̀yìn ọlọ́pàá tó mú tó láṣẹ lábẹ́ òfin láti mú gbogbo wa láti gbóhun tó ń lọ lórí ìròyìn báyìí lélẹ́yìí tí màá mẹ́nu kàn tọ́gà ọlọ́pàá agbẹnusọ alukoro àwọn ọlọ́pàá tán bá ń sọ pé àwọn ò mọ warrant tí wọ́n lọ fi gbé àwọn ò mọ ilé ẹjọ́ tí ó fún wọn ní warrant mo ní béèrè fún àwọn ọlọ́pàá yẹn àti àwọn ọ̀gá ọlọ́pàá yẹn náà nípínlẹ̀ Kwara tí wọ́n bá wa dáhùn òun ló ṣe kan gómìnà Kwara náà o òun ló sì ṣe kan gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Kwara tẹ́ jẹ́ ojúlówó ọmọ Kwara eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn tó ń ṣe ẹ jẹ́ n kọ́kọ́ wọlé báyìí kí n kọ́kọ́ sọ fún gbogbo wa Michael lálèmí ń jẹ́ ok ẹ̀sìn tí mò ń ṣe kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí bó bá wù mí mo lè sọ fún ẹ pé mùsùlùmí ni mí bó bá wù mí mo lè ní onígbàgbọ́ ni mí bó bá dẹ̀ wù mí mo lè ní oníṣẹ̀ṣe ni mí ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lè wà lábẹ́ aṣọ tí wọ́n ń wò mí àbí tí wọ́n padà wo ètò yìí nǹkan kan tí mo mọ̀ tí wọ́n lè jẹ́rìí fún ẹni pé èmi á máa bá gbogbo èèyàn ṣe pẹ̀lú ọwọ́ tó bá nà sí mi kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn tó ń sìn bẹ́ẹ̀ ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí mo ti ṣe alákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù rí lamẹ́ríkà bí dáadáa n ò bẹ̀bẹ̀ fún n ò béèrè ẹ̀mí ò tọrọ fún wọ́n bẹ̀ mí pé kí n wá ṣe ni ó ní iye ọdún tí mo fi ṣe ìgbà tí màá kúrò ń bẹ̀ èmi fúnra mi ni mo yọ̀ǹda tí mo sọ fún wọn pé ẹ gbọ́ ó dàbí pé àìráyè dúró pẹ̀lú iléèwé tí mò ń lọ tí mi ò ráàyè fojú tó yín ó dàbí pé màá ṣe gáfárà fún yín tẹ̀wẹ́ lómi kó máa ṣàlákòóso ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀dí tí mo ṣe gbégbèsè yẹn bákan mẹ́nu bà fẹ́rẹ́ torí pé àwọn kọ̀ọ̀kan nu wọn tán bá wà níbi kan tán bá ń gbọ́ kán lè mọ àṣírí tó wà ń bẹ̀ lénìí pàápàá jùlọ àwọn tó bá jẹ́ mùsùlùmí láàrin wọn torí ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ń bẹ̀ òun ló jẹ́ kí n kúrò ààyè tí mo fi gbà yín pé kẹ́ máa gbàdúrà nílànà mùsùlùmí òun ló bí àwọn ọmọ Ìgbò tó wà ń bẹ̀ nínú tí wọ́n ń ṣèpàdé lẹ́yìn pé àwọn ò fẹ́ mi kí n ṣe olórí agbábọ́ọ̀lù ọ̀dọ̀ àwọn mọ́ because wọn fẹ́ kẹ́yin mùsùlùmí kẹ́ máa gbàdúrà bẹ́ẹ̀ àmì mi fààyè gbà yín mo sọ fún wọn pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ bá a ṣe bí ẹrú la bọ́mọ Rilwan tó bá wà ń bí jẹ́rìí sóhun tí mò ń sọ ṣé tẹ́ bá fẹ́ gbàdúrà mo lé yín sẹ́yìn mo ní kẹ́ má gbàdúrà màá tún máa mọ̀ máa pè yín màá ní let a Muslim pray for us which most of you know lójú yín gan wọ́n attack mi pé why mo dẹ̀ ní no nǹkan tó lè mú ẹ̀yin máa gbàdúrà àwọn tó kù náà lẹ́tọ̀ọ́ àti gbàdúrà ìkùnsínú kùn síta yẹn dóhùn bí baba ńlá baba anybody inú wọn dáa tó máa wá kò mí lójú tó máa lé mi ṣùgbọ́n wọ́n nígbà tíjó bá ń yẹ èèyàn gẹ́gẹ́ bí ọmọlúàbí lèèyàn ń kúrò lójú agbo gbogbo ẹnu mo fi sọ gbogbo yín tẹ́ mọ̀ tí mò ń sọ tẹ́ wà lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù yẹn lamẹ́ríkà ń bí Atlanta ní Riverdale ẹ sọ pé rọ́ ni mò ń pa àtìgbà tí mo ti kúrò ń bẹ̀ kí lẹ rí tí wọ́n ṣe àbí tí wọ́n rí ṣe gbogbo ohun tí mo fi lélẹ̀ ń bẹ̀ ìlànà tí mo fi lélẹ̀ ń bẹ̀ tó fi kan owó àti gbogbo ọ̀nà ṣì lòdò ní wọn rí nǹkan ẹyọ kan míì báyìí tán lè dá ṣe tán lè fi kún kì í ṣe pé mo fi pọ́nra mi lé kì í ṣe pé mo fi gbéra mi ga mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ torí ìwọ tó wà á tó ní wọ́n ti Muslim ni no
kí ẹlẹ́dàá mi kí ṣẹ̀dá mi má bàa fi ìyà jẹ ọ́ kó má bàa ṣépè fún ọ tó mọ́ wà bí wá àtáàkì mi pé ó hètì muslim ni òun ló jẹ́ kí n kọ́kọ́ máa sọ yẹn ṣáwájú. Àwọn tí mo sì ń sọ yìí ẹ rí i pé mo dárúkọ ẹnìkan sìn kò yẹ kí n dárúkọ ẹ̀. Ó lè jáde kó takò mí kó ní coach irọ́ lẹ̀ ń pa. Mo mọ̀ pé òun ò rí fọ́nrán ẹ̀ tó bá rí yóò rẹ́rìn-ín. Tó bá rí yóò rẹ́rìn-ín. Ó mọ irú èèyàn tí mo jẹ́. Ẹni tí mò ń sọ ẹ̀ mùsùlùmí ni. Ó mọ irú ìbáṣepọ̀ tó wà láàrin wa. Ó mọ àtà kọ síra wa. Ó mọ̀ pé èmi ò ń báyàn dúró lórí ẹ̀sìn pé bóyá o jẹ́ lẹ́sìn báyìí. Ìhà tó bá ti kọ sí mi òun ni mo kọ sí ẹ. Bí mo ní nǹkan bó bá nílò ẹ̀ mi ò fẹ́ mọ̀ bóyá mùsùlùmí ni ọ́ tó bá ṣàtijẹ́ pé nǹkan dáadáa ló fẹ́ fi ṣe tó bá tọ́ sí ẹ máa fún ẹ. Bó sì jẹ́ kìrìsìtẹ́nì ni ọ́ bójú oníṣẹ̀ṣe èmi ò kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀sìn ẹ ìwà àtọlọ́hun lẹ́ni ọ̀rọ̀ lórí ẹ̀sìn tó ń ṣe. Àmọ́ ìwà rere pẹ̀lú ìwà bí Ọlọ́run ìtẹ́lọ́rùn wọ́n lérè ńlá wọ́n ló wà nú ẹ̀. Ó dàbí orúkọ bàbá wa kan ni Adé Ifá ìwà lẹ̀sìn. Mo láìkí orúkọ yẹn gan. Ìwà òun lẹ̀sìn. Ìwà ẹ tó ń wù ohun tí mò ń rí nínú ìwà ẹ àwọn ìgbésẹ̀ tó ń gbé ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Òun ló máa jẹ́ mọ̀ bóyá ẹni téèyàn ń súnmọ́ ẹni téèyàn ń bá ṣe ní ẹ́ àbẹ́ ẹni téèyàn ń sá sẹ́yìn fún. Ẹlòmíì jẹ́ kìrìsìtẹ́nì tèmi àti ẹ̀ ò lè ṣọ̀rẹ́ lórí ìwà ọwọ́ ẹ̀ àtòhun tí mò ń rí lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni. So ìyẹn ò ń ṣe pé mo kórìíra eléyìí ò ń ṣe pé wọ́n attack religion. Ṣé wá rí the mere fact pé bóyá àwọn kan lè máa gángọ̀ kan máa wá sọ̀rọ̀ pé bó tiẹ̀ jẹ́ pé à ń jàjà tiwa a bá mọ̀ pé nǹkan tá à ń ṣe láàrin ara wa gan ò dáa ṣùgbọ́n ẹja parapọ̀ ká fìyà jẹ eléyìí torí kí wọ́n bá mọ̀mọ́ sọ̀rọ̀ sí wa o ìyẹn gan lásán ó tó mi láti dúró tì láti sọ pé gbogbo ohun tó bá gbà la máa fún tí ẹ ò fi ní fìyà jẹ aláìṣẹ̀ nítorí pé ọ̀gbẹ́ni kò ṣẹ̀yìn níbikíbi gbogbo ẹnu lèmi fi ń sọ èmi ń sọ Michaela ni mò ń jẹ́ mo dẹ̀ rẹ́dì láti dúró pẹ̀lú anybody inú yín láti jọ sọ pé kò ṣẹ̀yìn níbikíbi. Tẹ bá fẹ́ sọ pé ó bú ọba kan tó jẹ́ ọba ìlú titi yín àbí ó bú olórí ẹ̀sìn àwọn ọmọ yín látọ̀dún gbọ̀nhàn náà ti ń bú àwọn ọba ilẹ̀ Yorùbá náà ti ń bú àwọn olórí ẹ̀sìn àti kìrìsìtẹ́nì o àti tìṣẹ̀ṣe o kò sẹ́ni tó gbé wọn kò sẹ́ni tó sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni. So fún díẹ̀ yìí anybody ò lè lọ lórí ìyẹn pé nǹkan tó ṣe tó burú nìyí àti ráwọn tó ṣe èyí tó burú láàrin yín tó jù yẹn lọ bẹ́ẹ̀ ni tí ò dẹ̀ sẹ́ni tó sọ̀rọ̀ tí ò sẹ́ni tó gbé wọn. Ìdí nìyẹn tèmi fi ń sọ fún yín pé kò jẹ̀bi yín kò dẹ̀ ṣẹ̀ yín ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ yìí ohun tó ṣẹlẹ̀ yìí tẹ bá ní ẹ fẹ́ tọwọ́ òfin bọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹ jẹ́ kí gbogbo akájọ máa wá tọwọ́ òfin bọ̀. Àkọ́kọ́ ná ìlànà tẹ́ fi lọ gbé ó wrong. Ẹ rí i pé ṣáná àbíjẹta ọ̀pọ̀lọpọ̀ ń pariwo wọn náà ti lọ gbé bàbá yẹn olúwo ìlú tèdè lélẹ́yìí tèmi ń ṣàlàyé pé bẹ́ẹ̀ ni wọ́n rí àṣìṣe tí wọ́n ṣe èèyàn kan tí ń correct wọn ni pé gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé yìí ó wrong o ẹ lọ mú yẹn ló sọ̀rọ̀ ṣùgbọ́n ó ní fọ́nrán kan tó wà ń ta ń bẹ̀ yẹn tó jẹ́ pé ẹnìkan ló sọ ọ̀rọ̀ yẹn tóun fi ṣètò ẹnìyẹn sì wà nílé ẹ fọwọ́ kan ẹ tiẹ̀ ṣe nǹkan kan àmọ́ ẹ lọ gbé ẹni tó lo fọ́nrán tẹ́nìyẹn ṣe gbogbo èèyàn tó bá ti rí ó ti rí pé ọ̀rọ̀ yẹn ti ní bákan nú pé ó ti ní ẹ̀tanú ó ní nǹkan míì nú kì í ṣe torí ọ̀rọ̀ yẹn lẹ ṣe lọ gbé olójẹ́ kan padà lọ gbé bàbá yẹn náà ẹ má sì mí gbọ́ o mi ò sọ pé ó dáa bọ́n ṣe lọ gbé bàbá yẹn náà torí pé ìgbà tí bàbá yẹn ṣe fọ́nrán tí wọ́n sọ̀rọ̀ kò síjà kò tíì sí wàhálà pé ẹlẹ́sìn ìmẹ̀sìn mọ́ lọ ṣe kinní kan bì kan lẹ́tọ̀ọ́ ẹnìkan ló nílùú ẹnìkan ní onílùú no ìgbà tí bàbá yẹn ṣe fọ́nrán yẹn kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ ẹni tán sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ gan òun rí bí nǹkan àpọ́nlé pé wọ́n fi pọ́n òun lé ni ó ní òjò ó sọ̀rọ̀ tó bá jẹ́ pé ó rí torí ká ní pé ó rí ńgbà yẹn tí ò sọ̀rọ̀ tí ò bá rí bí nǹkan pé bóyá wọ́n fi pọ́n òun lé ó yẹ kó sọ̀rọ̀ ńgbà yẹn gbọ́ kó sọ̀rọ̀ ẹni tó dẹ̀ lọ mu tó lò náà títorí pé nǹkan ṣẹlẹ̀ kàkà kẹ́ wá bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ gbogbo ẹnu ni mo fi sọ béèyàn kan bá lẹ́nìkan tọrọ ọmọ níwájú Ọ̀ṣun àbẹ́nìkan ṣe kinní kan màá sọ fún pé yẹn kí ni problem tó wà ń bẹ̀ ṣé wọ́n pààyàn láti tọrọ ọmọ yẹn ni ṣé wọ́n tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ ni
tó bá ti ní rárá màá bi ẹ́ pé kí wá ní problem tiẹ̀ èèyàn ń wá ọmọ ṣebí nísìnyí à ń rí àwọn pásítọ̀ wòlíì à ń rí àfáà lọ́kùnrin lóbìnrin gbogbo wọn tí wọ́n lọ ń ṣe sórógésì àbí bẹ́ẹ̀ kọ́ ni à ń gbàṣírí àwọn nǹkan tó jẹ́ pé gbogbo àwọn ọmọ lọ́mọ àwọn ọmọ tuntun tán ń bí látijọ́ ìta ń wá tá à mọ̀ bọ́n ṣe sọnù à ń gbàṣírí bó ṣe já àwọn kan náà ń jí wọn gbé tán lọ ń tà fáwọn kan tán ń fi gbá soyún tí wọ́n wá láwọn bóyún bí ọmọ nínú àwọn yìí kìrìsìtẹ́nì wà ń bẹ̀ mùsùlùmí wà ń bẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni tó táwọn kan bá lè máa ṣe yẹn tí wọ́n rí bí ẹ̀ṣẹ̀ wípé àwọn lọ pa ẹnìkan lẹ́kún ẹni tó bímọ àwọn lọ jí ọmọ ẹ̀ gbé wọ́n lọ gbé fún ẹnìkan ìwọ tán jí ọmọ ọlọ́mọ gbé wá fún náà tó gbà tó pèrè mùsùlùmí tó pèrè kìrìsìtẹ́nì tó wá ń parọ́ tó níwọ lóyún o bímọ èèyàn kan sì ń sunkún ń wọ́ ọmọ tiẹ̀ kò rí ó wá ń tọ́ka sí ẹnìkan tó sọ pé ókè o èmi mọ ọ̀nà kan o á lọ sí odò yìí á lọ ṣe kinní kan báyìí ó bímọ ó wá ní torí pọ́n ti lọbẹ̀ ó ní wọ́n gbẹ̀sẹ̀ gbogbo ẹnu lèmi fi ń sọ fún yín láṣàlẹ̀ yìí èmi ò ní tèmi Michael o èmi ò mọ tẹlòmí o èmi ò tí ì rẹ nìyẹn nílé ayé yìí tó máa wọ ìjọba ọ̀run ṣáwájú mi èmi ni #1 tó máa wọ ìjọba ọ̀run all that brainwashing páńpẹ́ ọpọlọ yẹn ó ti tó gẹ́ nobody has any right to tell me pé ó wọ̀ ná ìyálà yẹ ẹ ló dúró sẹ́nu géètì ibi tán ti ń júyàn sínú àti ọ̀run rere ni tó jẹ́wọ́ ló máa sọ fún mi who are you bọ́n ṣe bí ẹ ńjọ́ tán bí ẹ náà ṣe bí mi bọ́n ṣe ẹ̀dá ẹ náà ṣe ṣẹ̀dá mi kò sí nǹkan kan tó yàtọ̀ so what give you the audacity or the right to tell me how to live my life or if I'm going to heaven or go to hell if there is a hell and there is an heaven I believe I'm going to heaven if anybody in this world is going to heaven I'm one of them ìwọ ló wá mọ̀ bóyá àwọ̀ máa lọ bóyá ò lọ but you have no right to tell me pé torí kinní kan ẹnìkan ń lọ síbì kan tó ò lẹ́tọ̀ọ́ láti máa sọ yẹn fún mi and you have no right to tell me how to live my life níwọ̀nba àgbà tí bá nígbàgbọ́ nínú ohun tí mo nígbàgbọ́ nú ẹ̀ tí mo dẹ̀ nígbàgbọ́ pé ọ̀nà tí mò ń tọ̀ yẹn kò ní láburú kò ní láìfi inú kò dẹ̀ pa ọmọlàkejì lára ò ní right láti wá sọ fún mi pé dandan mi ò lè ṣe mo dẹ̀ fẹ́ jẹ́ kó jọ yé gbogbo wa Elédùmarè tó ṣẹ̀dá mi sílẹ̀ Yorùbá tó ní kán bí mi síbẹ̀ kò ṣe mistake o ó mọ̀ kó tó ní kán ṣe ìṣẹ̀dá mi ibẹ̀ ni kí n gbà wáyé bẹ́ẹ̀ ni tó ẹnikẹ́ni ò lè wá fọwọ́ lálẹ̀ fún mi nílùú bàbá mi kó ní mi ò lè ṣe nǹkan tí àwọn baba ńlá bàbá mi ń ṣe fún gbogbo àwọn tá a bá jẹ́ mùsùlùmí this is not an attack on you or your religion don't listen to their propaganda or whatever they are saying. Let's face the fact. Let's face reality. Let's table all the evidence and the facts. And let's analyze and educate ourselves. If you like, lọ dáwó síbi tí wọ́n fẹ́ fi jẹ èèyàn tí ó ṣẹ̀ níyà kó gbẹ̀sẹ̀ tó bá jẹ́ lóòótọ́ lọ nígbà ọpọlọ wà. And if you like, sọ pé màá lọ fowó mi ṣe nǹkan dáadáa gbogbo àwọn tó ń sunkún tí à ń jẹ tí mo mọ̀ nínú ẹ̀sìn àwọn opó either Muslim or Christian ibẹ̀ mo fẹ́ fowó tèmi sí mi ò fowó mi síbi tẹ́ fẹ́ lọ máa fi jẹ̀yàn yà torí pé kò believe nínú ẹ̀sìn yín it's your choice my own is to advise it's yours to accept or not to accept but I want you to understand one thing tonight I have nothing against your religion and I'm not fighting for any religion. For a very long time, we have all been quiet and easygoing. And it seems as if some people are getting too comfortable with that. And they think they are everything. They are all in all. So anything that will challenge the status quo, no, they don't like it. They don't want to hear it. Ìyẹn làwọn ń pè ní pé òǹdomi àlàáfíà lóru kò ní sí peace. What about ìwọ tó ń fi tipátipá mú gbogbo èèyàn pé nǹkan tó bá ti sọ nìkan gbà? Are you a peaceful person? Do you want peace? That is my question. Let's examine it. Let's talk about it. Not everybody will turn the other ear when you slap one side, give you the other side. No, not everybody. Some people will not do it because that's bullying. And the only way to stop a bully
from bullying you is you standing up for your right. Stand toe to toe with them, look them in their eyes and tell them, I'm not budging, I'm not moving, I'm not going nowhere. Kí wọn náà kó sọ fún ọ pé if you move, I move you. Ìyẹn náà máa fi mọ̀ pé o ò ṣeré, ìṣepá wọn ní kinní kankan tó special, bọ̀ nítorí pé kàlàáfíà lè wà ní látijọ́ yìí. Ṣùgbọ́n ìyẹn ò wá fún ẹnikẹ́ni ní right láti wá take care to that extent pé it has to be whatever we say or whatever we do. Tó bá jẹ́ yẹn ni wàá tẹ́ lọ́rùn ló ń bí ẹnu tọ̀. You can become my enemy if you want. There is no problem. Mi ní bínú sí ẹ. Ọ̀rọ̀ wa ò tún wọ̀ láàrin mọ́ nìyẹn. Iná ò tún wọ̀ mọ́ nìyẹn. Ìjọ tọ́rọ̀ wa bá tún wọ̀, tí iná bá tún wọ̀, àtúnjọ máa ṣe. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ káalẹ́lẹ́, ẹ káàbọ̀ sórí ètò, mo kí gbogbo wa. Ìyá mi àbí bàbá mi Olúwa Ayọ̀, ẹ ṣé. Bàbá mi Adébísí Kàbírù Adébọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà Adéṣọlá Adémọ́lá, mo kí yín káàbọ̀ sórí ètò. Bàbá mi Waris Jinadu, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Alàgbà Muritala Adigun Ibrahim, ẹ káàbọ̀ sórí ètò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Prince Nejo Isaac, you are welcome to the show. Ìyá mi Kẹ́hìndé Janet Ògúndèyí, ẹ káàbọ̀ sórí ètò. Àdánlá ọba eléégún ọba eléégún ọba, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà Ṣẹ́gun Ọmọ́tọ̀ṣọ́, mo kí yín káàbọ̀, ẹ ṣé gan ni. Bàbá mi Olúwaṣèyí Omífisáyọ̀, Omífisáyọ̀, àwọn ọmọ Ọ̀ṣun. Yálà ẹ ṣọ̀ṣun ẹ ṣe, I can tell where the name came from. Tá bá wà díẹ̀ gan bóyá ọmọ Iléṣà, bó ṣàmọ̀ pọ̀ ọmọ Ọ̀ṣun state ní from that name. You see, those are the things. Our names are unique, they have meaning. And you can easily identify people from names most of the time. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà James Shalom, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Marcel Babátọ́pẹ́, ẹ ṣé gan ni, ẹ kúṣẹ́ Olúwa máa sọ agbára yín dọ̀tun o. Bàbá mi Alhaji Najim Adégbóyèga Adéyẹmí, ẹ ṣé tẹ́ bínú sémi ọmọ yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Màámi Fúnmilọ́lá Bello, mo kí yín káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà lábẹ́ aṣọ tẹ́ gbórúkọ yín kì í ṣe àfojúdi o. Ó ṣeé ṣe kí n má tíì rí, màá padà rí, màá lù yín lọ́gọ ẹnu. Bàbá mi Ọlá Akínyẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà lábẹ́ aṣọ náà tẹ́ kọ́mẹ̀ǹtì, mo ń kí gbogbo yín. Mo kí yín tẹ̀sọ́, mo kí yín tológun o. Mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ má gbàgbé ohun tí mo sọ sáwájú ètò. Mo ní ẹ bá mi pín, bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ gómìnà, mi ò tọrọ ipò, àmọ́ mo fẹ́ bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọlúàbí, kì í ṣe bú o, kì í ṣe ìjà. Mo láwọn béèrè lọ́wọ́ wọn, mo dẹ̀ ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún wọn. Mo lámọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n. Gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀, a ní ìbéèrè lọ́wọ́ wọn, a ní àmọ̀ràn fún wọn, a dẹ̀ ní ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ wọ́n. Bá a bá bẹ̀ wọ́n báyìí, bá a bá rí kán gbé ìgbésẹ̀ lórí ẹ̀, tó bá kan pé ká bẹ̀rẹ̀ sí competition, bó bá kan pé ká máa gbé àwọn èèyàn dìde pé kí wọ́n lọ sí ọ́fíìsì wọn lọ protest, a máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni, because it is necessary. Ẹ jẹ́ n rọra fún yín ní pointer. Ibi tí ọ̀rọ̀ Talolorun dé dúró pẹ̀lú ohun tá a mọ̀ lénìí, the Oyo State governor needs to start doing something on it. The Oyo State governor, the whole entire Oyo State cabinet needs to start investigating Talolorun issue. How was Talolorun arrested from Oyo State, Ibadan specifically, and taken down to ILORIN without the knowledge of anybody? The governor of Oyo State, Engineer Seyi Makinde, you are the chief custodian of safety of every citizen, not the indigents. Everybody that lives in Oyo State, they are under your care. I saw your picture where you place your hand on your chest when you were being sworn in. And that oath of office you took, that swearing in, part of what you swore to do was to protect everybody in Oyo State. Now, Talolorun is one of those people. Somebody came into Oyo State, kidnapped him, and took him somewhere else, and they put him in jail. We need you to rise up now and find out what happened, how he got taken away, who are the people involved. Was it done through the proper channel? Are the police in ILORIN telling us something? Or is somebody trying to cover up something? Benny,
bàbá mi bèbí ti ṣẹ́jú bèbí eléyìí dẹ̀ ṣẹ́jú seriously ẹni tí ò rà máa san bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó kápá sókè tó ń galife tó sọ pé àwa ní kinní kan àwa ní kinní kan mo fẹ́ wẹni tó fẹ́ yọ níbẹ̀ Elédùmarè ṣetán tó fẹ́ ṣèdájọ́ gbogbo yín báyìí Elédùmarè ṣetán tó fẹ́ dájú ojú tì yín gbogbo yín níbi tẹ́ ẹ dì sí níbi tẹ́ ẹ pa sí ìgbà tọ́lọ́run tó máa mú yín ẹ fúnra yín confess ẹ jábọ́ lé wa lọ́wọ́ àwa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa kan ti mọ bẹ́ẹ̀ ṣe àmọ́ bẹ́ẹ̀ ṣe ródàn yẹn ẹ ṣẹ̀ṣẹ̀ máa ró fún àpẹẹrẹ ẹ lọ wo orí channel baba aládò tí ò bá ti gbé fídíò yẹn wálẹ̀ tán bá ti sọ fún pé kó gbé wálẹ̀ there was a time ọ̀kan lọ́mọ ó fẹ́ kidnap baba aládò ó fẹ́ gbé ó wá sí Ọ̀yọ́ state ó ń wá baba aládò kiri baba aládò ṣe fídíò ńgbà yẹn ó pariwo ó ní bàbá kan ló pè òun ó ní wọ́n sọ fóun pé ọ̀kan lọ́mọ ń wá òun kó dẹ̀ ti wà ń bàdàn ń wá òun bọ́n ṣe máa ń ṣe nìyẹn I'm just trying to link everything for you pé this is not their first time ṣé ní gbogbo àwọn tó ń gbé láàrin ara wọn yẹn gan tí wọ́n ń tì mọ́lé that's the same way they have been doing it the same thing the same pattern the same method yes but àsìkò wa tó ń sìn gọ́vnà Adémọ́lá Adélékè lọ́sùn mò ń bọ̀ lọ́dọ̀ yín kò tí ì kàn yín gbogbo àwọn èèyàn tó ti gbé tán tì mẹ́wọ̀n lọ́dọ̀ yín náà it is time we want to know are those things done through the proper channel or they have somebody somewhere some people working with them to facilitate it that they are locking people up. It is time we investigate everything because that would be a very dangerous thing. Already, people are being kidnapped left and right in Nigeria. All over Nigeria, people are being kidnapped left and right. On our Yoruba soil, the same thing is going on. We don't know who is responsible. We are not alleging, we are neither accusing anybody. But now we've seen something that doesn't look right. It looks like some people just believe they can do what they like. And I get in pointing, if we need one pointer, Yami, Yafin Fuke, Yara just say show nsini. I play voice note bàbá tó péré ní mufti ìlú Ìwó. Gbogbo yín lẹ gbọ́ nǹkan tó sọ ńbẹ̀. Ó ní kí everybody lọ sọ ara ẹ̀. Ó láwọn máa gbé èèyàn. Àwọn ti ní lawyer, which means indirectly he told us they already made their own laws. They have their own police, just like they are doing in the north. They have their own police, they have their own lawyer, and they are going to be arresting people and locking them up. Tẹ́ bá gbọ́ voice note tí ọ̀kan lọ́mọ ilé ìtàn play lórí program yẹn náà, ẹ má bínú, èmi ò ń play gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ mi because I'm not going to promote it for them. I have it. Mo ti download it in case tán bá lọ gbé e kúrò. Tán fẹ́ sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀. I have it. It's been downloaded already. Mo ní. I'm just not going to play it because I'm not going to promote it for them. But nǹkan tó ń sọ ó yé wa. Ṣé àwọn pé bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn ó ti tó mi ijọ́ mélòó kan tí mo dẹ̀ ń tẹnu mọ́ mo ní. Why is the government not saying nothing about this? Ó yẹ kíjọba ti sọ̀rọ̀, ó yẹ kán ti pe ẹni, ó yẹ kán ti gbé pé kí ló mean? Kí ló mean pé ẹ ti ní àwọn lọ́ọ̀yà, ẹ ti láwọn nǹkan tán ti tò síbì kan, tán máa bá yín gbé èèyàn, tán máa tìyàn mọ́lé. Àwọn wo lẹ fẹ́ máa gbé? Under the law, do they have any right to do that? No, they don't. But when these people are talking, nobody says nothing. The government don't even act as if they knew. So now, today, we are going to talk about it, and I'm going to employ all of us. Forget about Oje Christian, Oje Muslim. It could happen to anybody. It could happen to anybody. Bó ṣe jẹ́ Mùsùlùmí yẹn, tí àwọn èèyàn bá ń ṣe gbogbo kìíní tó bá ń mú jẹ, tí wọn mọ̀ pé kò dáa, tí ọwọ́ òfin ò dẹ̀ sọ fún wọn pé no, you can't do that. Ìwọ náà máa ṣe nǹkan kan jọ́ kan tí ò ní dùn mọ́ wọn nú, they will use the same method on you. Because all they want to do is to keep you silent. So that when they are talking, when they are doing whatever they are doing, they don't want anybody to go against it or talk against them. That is all they are trying to do. And you can, if you listen to their statement, if you listen and if you watch them, that's the message they are trying to pass. Okay? When we are speaking or whatever we say, you guys should not question it. You should just accept it. Benny. Now, Governor Seyi Makinde, please and please, we need you. I don't know how you are going to do it.
But you need to look into this. In fact, kì í ṣe Talolorun ló yẹ kó máa ná owó láti gbára ẹ̀ lẹ́mọ́. Kì í ṣe àwọn èèyàn ló yẹ kó máa wá dáwó jọ fún Talolorun láti gba Talolorun lẹ́mọ́. Governor Seyi Makinde, as the governor of Oyo State, one of your children have been kidnapped to Kwara State. And we are now finding out that it was not done through the proper channel. As a father, what will you do? Are you going to look for your child? Are you going to do whatever it takes to find out what actually happened? Are you? Or are you going to sit down and not say anything? Are you going to let them do this and get away with it? Because if a whole PPRO of the Kwara State Police Command and a whole commissioner of police in Kwara State are all saying, we don't know the court that granted the warrant of arrest. That's one part. Because nípele ni mo fẹ́ mú ọ̀rọ̀ yìí, mo dẹ̀ ń bọ̀ lórí àwọn police yẹn náà. Bóyá kí n dẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Let me start from the policemen. The commissioner of police, Kwara State, Ìyáàfin Ẹ̀bùnolúwa Rótìmí Awólésì. Mo fẹ́ jẹ́ kí ẹ lọ rántí pé obìnrin ni yín, abiyamọ ni mí, ni yín, ẹ bí ọmọ. Kò sírú ìhàlẹ̀ tó wù kéèyàn máa ṣe fún yín. Kò sírú owó tó wù kán gbé fún yín àbí kán fẹ́ gbé fún yín. Kò sírú nǹkan tó wù kán máa sọ fún yín pé ó máa ṣẹlẹ̀ tó yẹ kó máa bà yín lẹ́rù kẹ́ gbà wọ́n láàyè kí wọ́n máa fìyà jẹ ọmọlàkejì. Ìdí ni pé látìgbà tí wọ́n ti ní ẹ pé apá ọ̀tún, ẹ pé apá òsì, ẹ lẹ parí aáwọ̀ tó wà ńlẹ̀, láti ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tẹ́ gbé pé that was not the right thing to do under the law. Because ọmọ yín méjì bá ń jà lórí nǹkan, ẹ wá rí nǹkan yẹn, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹni gangan bóyá òun ló kọ́kọ́ ní àbó òun ló lẹ́tọ̀ọ́ sí. Kì í ṣe pé ẹ máa wá sọ fáwọn méjèèjì pé ó yá, ẹ wá tọwọ́ bọ̀wé, ẹ bá mú kinní yẹn, ẹ máa lọ, mi ò tiẹ̀ ní fún èèyàn kankan mọ́. Ìyẹn ń já sí pé ẹ ń pacify ọmọ kan, ẹ ń fọwọ́ ra ọmọ kan lórí, ẹ ń kàn kan ní kò nìyẹn. Because ó yẹ kẹ́ ẹ lè sọ òótọ́ gẹ́gẹ́ bí ipò tí wọ́n gbé yín sí, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ní Kwara State, Commissioner of Police in Kwara State. Gẹ́gẹ́ bí òfin tí wọ́n gbé yín pé kẹ́ ẹ máa ṣàkóso lé lórí, you're supposed to exert your power, your authority, to let them know that you don't have any right to do this. And under the law, it is required of you to provide protection for those people, not to tell them pé ẹ má ṣe nǹkan kan mọ́, ẹ gbọ́dọ̀ lọ bẹ̀, ẹ lè ṣe nǹkan kan. Ibi tí ẹ ti kọ́kọ́ ṣe ìgbésẹ̀ yẹn nìyẹn, that you gave these people more power to think they can do anything and get away with it. Torí pé bóyá wọ́n ti kó yín láyà jẹ ní o, mi ò sí ńbẹ̀ o, I'm just saying, this is an analysis. Bóyá wọ́n kó yín láyà jẹ ní o, bóyá wọ́n ní wọ́n fún yín nǹkan ní o, bóyá wọ́n fún yín nǹkan ní o, àmọ́. Bọ̀ nǹkan kan ní láti jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tó fi mú yín kẹ́ ẹ dúró sí ibi tó yẹ kẹ́ ẹ dúró sí lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wá sọ pé káwọn yẹn má ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́, kán lọ sílùú míì, kán lọ ṣe. Ńbo náà ti ń sọ̀rọ̀ ẹ̀? Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wà bí ẹ má bínú, ṣùgbọ́n tọ́rọ̀ mi bá make sense, ẹ máa jẹ́ kí n mọ̀ pọ́rọ̀ mi make sense. Ṣó ṣeé ṣe níjọ́ ọdún tí mùsùlùmí ń lọ yídì, kán nítorí pé àwọn kan yarí pé wọn ò ní jẹ́ kán kírun ní yídì, kán wá sọ pé kí mùsùlùmí má lọ yídì mọ́? Ṣó ṣeé ṣe? Kò ṣeé ṣe náà. Kò ṣeé ṣe. Nǹkan tó bá ní gbà má fi lọ ọmọlàkejì ẹ náà. Nǹkan tó ò ní gbà má fi lọ ọmọlàkejì ẹ. It is not right. Kò sọ́nà míì tá a fẹ́ gbà sọ. If it is wrong, it is wrong. There is no other way. Ibi tẹ́ ti kọ́kọ́ ṣe ìgbésẹ̀ tí ò dáa táwọn èèyàn ti ń fẹnu kùn yín nìyẹn pé irú ìdájọ́ wo leléyìí? It is not right. Lẹ́yìn yẹn, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ lénìí látànà, lédè táwa kan ti mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n àti verify ni ò já àti lè sọ. Ẹ rí i pé nígbà tí mo lórí ọ̀rọ̀ Talolorun gan, mo ní allegedly mò ń gbọ́ àwọn èèyàn kan ti fún mi ní information pé wọ́n kidnap ẹ̀ ni, pé kì í ṣe pé ọlọ́pàá dídì wàá gbé. Lélẹ̀ tèmi ṣe analysis, tẹ́ bá lọ wo àwọn fídíò tí mo ṣe ń gbà yẹn bíjọ́ mélòó sẹ́yìn, mo ní something is not right, but àti lè sọ authoritatively ń gbà yẹn.
kó tó di pé ìgbà tí mo wá padà níjọ́ kejì tí mo ti wá rí wúlẹ̀wúlẹ̀ gangan tọ́gbẹ́ni tó jáde sọ̀rọ̀ yẹn gan wá jáde tó sọ pé òun lòun ṣe bí wọ́n ṣe mú ṣé wọn pé ẹ̀rí ti wà lórí ẹ̀ kò sọ̀rọ̀ àlẹ́jì ẹ̀ wọ́n sọ pé èmi kọ́ o ẹ̀rí ti wà ẹ̀rí tó dájú ẹ̀rí máa jẹ́ mi sọ òun ló jẹ́ kí n padà wá jáde pé yes we knew this all along but we couldn't say it because there was no evidence but now we have evidence to say it now lẹ́yìn yẹn ara àwọn nǹkan tó ṣokùnfà tán fi padà lọ mú bàbá tó sọ̀rọ̀ yẹn gangan originally nìyẹn question tí ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé ok kí lẹ ló ṣe tó parọ́ ni ṣé èèyàn kan sọ bẹ́ẹ̀ lóòótọ́ ṣé fídíò wà níbi tẹ́ni ẹ ti sọ bẹ́ẹ̀ which most of us we have it bẹ́ẹ̀ bá lọ gba fóònù Talolorun bẹ́ẹ̀ bá lọ anywhere tẹ́ rò pé ti delete ẹ̀ àwa tá a wò ó níjọ́ yẹn àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn a ti download ẹ̀ we have it you cannot hide it wípé Talolorun kọ́ ló cook story yẹn up and he was not the one that actually came out with that somebody said it and the person that said that didn't say it out of spite abi out of hatred he was saying it sometimes ago when he was interviewed when there was no issue on ground Talolorun only brought it back to make analysis pé tẹ́ bá sọ pé ìyá ọlọ́sùn parọ́ eléyìí náà tún ń kọ́ at least kò ṣáà ti sí jáǹdì odò Iyemọja tẹ́ni fi ṣe interview yìí now èèyàn á máa sọ̀rọ̀ tó bá dójú ẹ̀ tán kéèyàn ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ó ṣeé ṣe tí ẹni tó sọ̀rọ̀ bá wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ o kò ń ṣe nǹkan tó ń mìíní gangan nìyẹn wọ́n misinterpret ẹ̀ ni ẹ̀tọ́ yín lábẹ́ òfin lóòótọ́ ó pe Talolorun bó bá jẹ́ òfin náà lẹ́fẹ́ fi tọ́ pé kọ́lọ́pàá mú pé ó sọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu ẹnìkan ó yẹ kí ẹ fi kún pé ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu ẹnìkan tó rò pé nǹkan tán sọ ní ẹnìyẹn ti ní bẹ́ẹ̀ kọ́ mọ́ o fún ìdí èyí ó ń bà wá lórúkọ jẹ́ ó yẹ bá wa pè é ìyẹn tẹ́ ẹ̀ bá fẹ́ pè é ní pé àbúrò ní pé ọmọ pé ó yá wá wo ohun tó ṣe ẹni tó rò pé ó ń sòótọ́ onírọ́ ni ò wá wo nǹkan tó sọ o kẹ wá wo ìjọmọlúàbí ẹ̀ ṣé yóò bẹ̀bẹ̀ àbí ò ní bẹ̀bẹ̀ bí ò bá wá bẹ̀bẹ̀ tó bá ní ẹ mo sọnù tẹ bá pe ọlọ́pàá pé dà àkúkú lè ṣe nǹkan kan fún ẹjá fòfin gbé tẹ bá wá fòfin gbé lábẹ́ òfin gan wọ́n máa pè é ní kì í ṣẹ̀yìn lẹ máa lọ mú wá fún òfin you have no right ẹ lọ wo program mi tí mo ti ṣe sẹ́yìn I don't think there is anywhere under the Nigerian Constitution or Nigerian law that gives anybody any right to act as a bounty hunter to be arresting people for the government without a contract. Àsárídòkúbọ̀ gan tó ń pa kúbẹ́kúbẹ́ tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ẹ rí i pé kò lè dá ọwọ́ wú ó sì ń béèrè ní pé ẹ fún mi láṣẹ lélẹ̀ tá à ń pariwo fún ọ pé ẹ má dán wò ẹ má dán rú ẹ̀ wò lásà inú mi dẹ́ dùn tí ò bá ti jẹ́ pé wọ́n ń ṣarúmọjẹ fún wa pé wọ́n ti sọ fún lábẹ́ pé lọ́mọ sóhun tó fẹ́ ṣe mọ́ pariwo o tí ò bá ti ṣe pé wọ́n ṣe bẹ́ẹ̀ o tó bá jẹ́ lóòótọ́ wọ́n sọ fún pé kó má wá sí Aso Rock mọ́ wọn àdẹ̀ ránṣẹ́ that's a welcome development because danger that would be a very dangerous thing to do to allow Àsárídòkú ṣẹ́ni pé Àsárídòkúbọ̀ bó ṣe lágídí tó bó ṣe ń ṣe tó ṣẹ́ni pé ó sì ń pa kúbẹ́kúbẹ́ ó ń fẹ́ kíjọba fún un láṣẹ pé a ti fún ẹ láṣẹ lọ máa ṣiṣẹ́ báyìí fún wa nǹkan tó dẹ̀ fẹ́ máa ṣe yẹn ẹ rí i pé à ń sọ̀rọ̀ mercenaries ńgbà yẹn òun náà ó fẹ́ then tá a bá gbé wá sí local level irú nǹkan tó fẹ́ máa ṣe yẹn tó bá yẹ pé ó fẹ́ máa ràn ìjọba lọ́wọ́ pé gbogbo ẹni tẹ́ bá ti ń wá ẹ sọ fún mi kí n lọ máa mú wá èmi ò mọ̀ gba owó tẹ́ bá fẹ́ fún yàn òun lèmi ò máa fi ṣòwò àjẹmọ́nú mi bounty hunter náà ń pè yẹn lamẹ́ríkà àwọn kan wà tán ń ṣe kódà wọ́n ní ọ́fíìsì and they are highly trained ó lẹ́kọ̀ọ́ tán máa lọ fún àwọn náà láṣẹ àti gbébọn bẹ́ẹ̀ ni torí ẹni tó fẹ́ lọ mú tó bá yọ̀bọ̀n sí wọn àwọn náà máa ní àṣẹ láti yọ̀bọ̀n padà but they will be registered under the government and they cannot just wake up one day and say I'm going to arrest this person it has to come from a reputable government institution pé ẹni à ń wá ẹ bá lè lọ bá wa mú wá ẹ bá wa mú wá ọtẹ bá mú ẹ gbé e lọ sí jéèlì títí dìgbà tí wọ́n gbé wá sí court yes wọ́n ń ṣe lamẹ́ríkà
and that jail don gbé lọ must not be more than 24 hours wọ́n fi máa gbé lọ sí court bẹ́ẹ̀ ni torí mi délé tán bá ti mú ni wọ́n á ti update ẹ̀ lórí system pé ẹntẹ́lẹ̀ ń wá yẹn bounty hunter báyìí làwa àti mú ó ti wà ní jail ibi báyìí so wọ́n á tètè gbé kéèsì ẹ̀ lọ within 24 hours wọ́n á ṣe ẹjọ́ ẹ̀ ìyẹn nílùú tó lófin Nàìjíríà ò nírú system yẹn àní bounty hunter we only have the police láti máa ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ yẹn a dẹ̀ láwọn department ọ̀tẹlẹ̀múyẹ́ lóríṣiríṣi now ó tún wá depend lórí irú ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ ló máa determine irú iṣẹ́ tó máa rán sí èèyàn àti irú ẹni tó máa wáyàn àbí tó máa wá gbé èèyàn right irú Talolorun tó bá jẹ́ lóòótọ́ ó ṣe ẹ̀ṣẹ̀ yẹn lábẹ́ òfin ẹ fẹ́ fìyà jẹ àbẹ fẹ́ gbé lọ kóòtù ọlọ́pàá máa pè é ní pé kó wá ó máa wá lọ wọ́n á sọ fún pé àwọn kan fẹ̀sùn kàn ẹ́ pé báyìí wọ́n dẹ̀ fẹ́ ṣẹjọ́ pẹ̀lú ẹ̀ so òun la pè ẹ́ fún kí ni ìwọ ní tó fẹ́ sọ wá kọ statement tiẹ̀ ìyẹn tọ́lọ́pàá bá ń prepare report tó máa fi gbé kéèsì lọ court a kọ statement tiẹ̀ wọ́n wá gbé kéèsì lọ court ìyẹn tí wọ́n bá lè yanjú ẹ̀ ń bẹ́ẹ̀ pé ó yá lọ tọrọ dáríjì torí nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ ẹni tó ló sọ̀rọ̀ ti ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ lọ tọrọ dáríjì tó bá ti bẹ̀ wọ́n táwọn náà bá dẹ̀ ti agree wọ́n á ní kó lọ ṣe kí n kálukú máa lọ́nlọ́ ẹ̀ ok but tí wọ́n bá wá gbà ọlọ́pàá ò ní right láti máa change the statement anybody àbí láti máa torture anybody láti kọ statement báwọn ṣe fẹ́ wọ́n dẹ̀ ní right láti sọ pé lágbájá á fìyà jẹ ọ́ tí wọ́n ní pé yóò kọ statement tiẹ̀ wọ́n kọ tiwọn wọ́n wàá bá wọn lọ ṣe kíni bí wọ́n ṣe gbẹ́jọ́ lọ court because nǹkan tán bá kọ sínú statement tán gbé déwájú adájọ́ ládájọ́ máa dájọ́ lé lórí ẹ jẹ́ ká máa understand the point yẹn nǹkan tọ́lọ́pàá bá kọ sínú statement ẹ̀yin tí ò bá yé dáadáa ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bọ́ síta wọ́n ń pariwo nípa arábìnrin tí àwọn kan lọ ká mọ́lé tán yìnbọn mọ́ tán gé ọyàn ẹ̀ tí wọ́n ti wá ní kán lọ ṣe kéèsì yẹn wọ́n ti rò pọ́n ti fọwọ́ lágbá lójú ṣùgbọ́n gbà tí wọ́n bá wọn dá sí lágídìgbò tí àwọn ọ̀gá ọlọ́pàá Èkó gbọ́ wọ́n tún tú kéèsì yẹn tò wọ́n ní kán tún ẹjọ́ yẹn ṣe àwọn ọlọ́pàá tó máa gbé kéèsì yẹn lọ sí kóòtù wọ́n bẹ ẹjọ́ yẹn jẹ́ because statement report tí wọ́n present síwájú adájọ́ wọ́n ti tamper pẹ̀lú ẹ̀ wọ́n ti da ọ̀rọ̀ yẹn rú Kálàájì fi ariwo ta lẹ́nujọ́ mẹ́ta pé ẹ̀yin ọlọ́pàá wọn wọ̀nyí kí ló tẹ́ ṣe nǹkan tẹ́ ṣe irú ẹ̀ máa ń happen but under normal circumstances tán bá ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kó jẹ́ tán bá délé ẹjọ́ gan adájọ́ lè dájọ́ pé lágbájá ohun tán ló ṣe lóòótọ́ ó lẹ́rìí pé èèyàn kan ló sọ ló ṣe sọ àti rí i ṣùgbọ́n ẹni tó ló sọ̀rọ̀ yìí ó ti ní kò rí bẹ́ẹ̀ mọ́ the court can force him pé ó yá go and apologize to this person then gbogbo ibi tó ṣe fọ́nrán yẹn dé àtàwọn èèyàn tó wò lórí ìkànnì ẹ lọ ṣe show míì kó lọ apologize kó ní kò rí bẹ́ẹ̀ mọ́ torí àti rẹ́ẹ̀rí ẹni tó sọ̀rọ̀ ti ní kò rí bẹ́ẹ̀ mọ́ kò jù bẹ́ẹ̀ lọ wọ́n dẹ̀ lè fún ní ultimatum kan wá sọ pé tó o bá ṣe àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní yes that could happen ìyẹn kọ́ ni argument tí anybody ń ṣe pé kò lè happen bẹ́ẹ̀ yẹn but nǹkan ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ ní kẹjẹ́ ká sọ̀rọ̀ lé lórí nǹkan tẹ́ gbé lé lórí ní kẹjẹ́ ká sọ̀rọ̀ lé lórí ọ̀nà tẹ́ gbàgbé oníkẹjẹ́ ká sọ̀rọ̀ lé lórí ẹ má da gbogbo ẹ̀rú mọ́ra wọn kẹ wá máa pe gbogbo mùsùlùmí àwọn ń fẹ́ dojú kọ ẹ̀sìn kò sí ẹni tó fẹ́ dojú kọ ẹ̀sìn ẹ̀yin ni kẹ́ stop láti máa ṣe rádaràda tẹ́ ń ṣe ẹ̀yin ni kẹ́ stop láti máa ṣe rádaràda tẹ́ ń ṣe àtijọ́ táwọn ọmọ yín àti gbogbo àwọn tó ń ṣe rádaràda yẹn ti ń ṣe tó ti ń bú gbogbo èèyàn tó ń ṣépè tó ti ń ṣépè even láàrin ara yín gan ọ̀kan lọmọ tó ń sọ pé ẹja dáwó ká ṣe kinní kan yìí tí bá play voice ẹ̀ nǹkan tó ṣe fún kan láàrin wọn bó ṣe ń ṣépè lé ẹni yẹn tọmọtọmọ tilétilé tó ń bú àwọn baba ńlá baba ẹ̀ ó máa yà yín lẹ́nu just the same thing bó ṣe ṣe pẹ̀lú Tinubu tó bú Tinubu tó ṣépè lé tó ṣe gbogbo ẹ̀ tó wá dìgbà tó fẹ́ selection torí owó tó fẹ́ gbà tó ní Tinubu ni òun lọ́nà nísìn that's just omi tá a fi ṣẹ̀dá òun nìyẹn that's the kind of person he is I'm not attacking his personality but that's the truth èmi ò kàn ní time fún irú àwọn riffraff bẹ́ẹ̀ yẹn because àti ní level kan náà èmi àti ẹ̀ ọ̀rọ̀ owó kọ́ ẹlòmíì máa ń ròyìn pé tóun bá ti jáde tóun lóun lówó ní kinní kan bí kan no that don't make you anything ipa tó bá filẹ̀ ńlẹ̀ ayé ńgbà tó bá lọ ohun táwọn èèyàn máa sọ lẹ́yìn ẹ̀ òun ló matter it's not how rich you are àbí how rich you told people you are àìmọye olówó tí ò ní sọ fún anybody pé òun lówó
ó dẹ̀ máa kú silently, ó máa kú tán lẹ́ máa gbọ́ pé nǹkan tó fi lẹ̀ sẹ́yìn tán ní kan máa pín fáwọn èèyàn lẹ́ máa wá wò pé so ó ní gbogbo orú nǹkan báyìí àdẹ̀rí lára ẹ̀ ń jọ ayé ẹ̀. Yes, ó possible àwọn kan wà bẹ́ẹ̀. Now back to what I was saying. Bọ́rọ̀ yẹn ṣe máa lọ nìyẹn, ṣùgbọ́n ẹ̀yin ọlọ́pàá Ìlọrin, ìbéèrè mi ní lórí ohun tí wọ́n ní ẹ sọ lénìí nígbà tán bi yín léèrè ọ̀rọ̀ pé bóò náà ṣe gbé Ọlọ́run, ta ló ní kán lọ gbé, báwo náà ṣe rìnrìn àjò yẹn, níbo ni warrant of arrest ti wá. Alàgbà Ọ̀kásánmí Àjàyí wọ́n lè sọ pé ẹ mọ kóòtù tó issue warrant yẹn. It's not possible, sir. You are the police PRO for the whole of Kwara State. This thing happened under your jurisdiction, right? And I believe you have the right and the capacity to request for the record or the case file of Talolorun. And if you look at the case file, the name of the arresting officer should be stated on that document. If you are truly the police PPRO for Kwara State and you are not afraid of anybody or under anybody's influence, you should be able to call that officer and ask him, okay? And ask him who gave you the permission to carry out this warrant of arrest. How did you come about it? I believe there's a process. If there's a warrant of arrest, it should come from a certain quarters. Some people should know about it. Now, if an officer is asked to execute a warrant of arrest, that officer should be able to know and tell where that warrant came from, because he shouldn't embark on a mission without knowing the actual source. So let's face the reality and the facts, okay? So kò sí àwo kan láwọ̀ ẹ̀wà, a lè fi nǹkan kan rúra wa lójú láàrin tàdé ìmọ̀. Òótọ́ tó wà ń di ọ̀rọ̀ yìí la fẹ́ kó jáde ni gbogbo wa fẹ́ mọ̀. Now we are not saying gbogbo nǹkan tá a gbọ́ ìpè bẹ́ẹ̀ ni o, because tó bá wù yẹn lè jáde lọ́la kẹ́ni bẹ́ẹ̀ kọ́ lórí kẹ́tún lẹ mọ̀ ń pa ẹ̀. Ìyẹn ń fi hàn wá irú èèyàn tẹ́ ẹ jẹ́ àti bẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe lágbára tó lórí iṣẹ́ yín. Èèyàn ń kéré nídìí nǹkan ẹ̀ o. Tán bá dẹ̀ fìyàn joyàwó òdì ó gbọ́dọ̀ lè gbé ẹdìyẹ. Tó ti yé yín? Tó bá wù ẹ̀yin náà ẹ lè jáde lọ́la kẹ́ni kò tún rí bọ́n ṣe lẹ́ sọ yẹn mọ́. Àbáwọn oníròyìn ń parọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, both the commissioner of police in Kwara State, Ìyáàfin Ẹ̀bùnolúwa Rótìmí Awólésì, and the PPRO Kwara State Police Command, Alàgbà Ọ̀kásánmí Àjàyí, we are throwing these questions to you. So ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n àbí ẹ̀yin tẹ́ mọ̀ ìkànnì wọn, tẹ́ mọ̀ líǹkì wọn, ẹ jọ̀ọ́ ẹ bá mi post fídíò ìkúdọ̀dọ̀ wọn wípé we have questions for them. Kán má fún wa ní gbó dídí sán, kán dẹ̀ má fún wa lóko òdí ọ̀pẹ̀rọ, kán sọ fún wa what actually took place, who did what, when, where, ìyẹn làwa fẹ́ mọ̀. Èèyàn ọlọ́pàá tó ṣàlọ́ arrest èèyàn, ọlọ́pàá kan tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn ní Kwara State ni. Àwọn dẹ̀ lọ́gá. Tí wọ́n bá wá mọ ọlọ́pàá yẹn, they can go to the court bí tí wọ́n ti ṣe nǹkan tán ṣe yẹn tán fi ní kán lọ fi èèyàn wa pé kán lọ fi síbi tí wọ́n náà fi sí yẹn. They can go there and ask them pé okay, àwọn fẹ́ rí case file yẹn. The name of the prosecuting officer should be on that case file. We want to know who the prosecuting officer was that took that case to court. We want to know who the prosecuting officer was that went to Oyo State and arrested Talolorun from Ibadan. Now, if it is not so, if there was no policeman involved, but some people just brought Talolorun into a police station in ILORIN, Kwara State, as a criminal, we want to know the people involved. The people that brought Talolorun, under what condition? And how did they present that warrant? We also want to know where that warrant came from. Ẹ̀yin èèyàn, kóòtù pé oríṣiríṣi o, oríṣiríṣi kóòtù ló wà, yes. And if I'm not mistaken, mo nígbàgbọ́ pé bóyá wọ́n tún ní àwọn kóòtù kan gan ní Ìlọrin tó dàbí Sharia court.
if I'm not mistaken. Don't quote me. I may be wrong. But ngbà tí mo wà nílé ngbà yẹn, I think there was something like that. So we want to know, did this warrant come from such a court tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn? Because if it does, then there's a problem. Our government needs to look into that. Bẹ́ẹ̀ni, our government will have to look into that. Because ṣẹ̀rọ̀rọ̀ Talolorun, èmi ń sọ fún yín òjíṣẹ́ ni Talolorun. Iṣẹ́ tá a rán ló dẹ̀ ń jẹ́. Iṣẹ́ tá a bá dẹ̀ rán ikọ̀, ipa ikọ̀ o. Bẹ́ẹ̀ni, kò ní kú sórí ẹ̀, ó máa jẹ lájẹyè. Bẹ́ẹ̀ni, ìwọ tọ́rọ̀ ò bá yé, ẹ farabalẹ̀. Bójú bá farabalẹ̀, ó máa rí mú. Igi téèyàn bá fojú ré lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ló lè fọ́yàn lójú. Kò já mọ́ nǹkan kan, kò tó nǹkan kan, òun kọ́ lẹ̀ ń bá fà á. Elédùmarè ṣe tán, ó fẹ́ tú àṣírí àwọn nǹkan kọ̀ọ̀kan ni. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa ń pariwo, tá a máa ń sọ̀rọ̀ pé wọ́n fi ìyà jẹ̀yàn kan, wọ́n fọwọ́ lágbá lójú. Yálà ènìyàn jẹ́ mùsùlùmí, ó jẹ́ gbàgbọ́, ó jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo wọn máa pariwo, àwọn ìjọba wa yóò dáa, àwọn olówó wọn fọwọ́ lágbá lójú. Ìfọwọ́ lágbá ni lójú kan lẹ́yìn náà rí tó wá láti kọ́tàsì ibi tó ti wáyé. So ẹ jẹ́ kí gbogbo wa kájọ gbárùkù tì, kájọ dúró tì, kájọ mójútó ni. If anybody does it to anybody tomorrow, as long as tẹ́niyẹn ò bá ti sọ pé ẹ má dá sí, kí ló kàn yín bẹ̀, a máa dá sí. Dídá sí tá a dá sí ní èní, àbí àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, gbogbo yín ti rí bó ṣe ń lọ báyìí. Nobody expected this. Ó dàbí ọ̀rọ̀ tí mo sọ ní ìjẹ́lò nínú ètò tí mo ṣe ni. Mo ní èmi àtèèyàn kan ń sọ̀rọ̀, ó sọ experience tó ní pẹ̀lú arákùnrin kan, homeless person, nínú tréènì l'Amẹ́ríkà ń bí. Ó ló wọnú tréènì kò sásọ, òtútù mú, ó ń gbọ̀n. Gbogbo èèyàn ń wò ó, ẹni tó jókòó sí lẹ́gbẹ̀ẹ́ gan-an, wọ́n ń wò ó, wọ́n ń ṣe. Ó ní until èèyàn tó wà lókèrè lọ́ọ̀kan lọ́hùn-ún, ó wá, ó bọ́ aṣọ tiẹ̀, ó tún fún ní jákẹ́ẹ̀tì. Ìgbà yẹn ni gbogbo èèyàn wá tẹ̀sẹ̀ wá ṣe kí ni? Wọ́n wá dìde dúró tì pé, ó yá, mo lóúnjẹ ń bì, ó dẹ̀ gbóná díẹ̀, ó wà nù flask. Òtútù ti ń pẹ́ látàárọ̀ gbà. Ẹni tí ó kó bàtà wá, ó ní socks. Everybody wá dájọ́ fún wọn wá fún. They show him love because one person, one individual stood up for him. One individual saw it in him that this man is in need of somebody to cover his nakedness, to cover him from, falling sick, from being cold, from being exposed to the weather. It took one man to stand for him, then everybody rose to his rescue. And by doing that, by saving him, they are saving him from becoming a criminal that will haunt them in future. Because bí ò bá ríran lọ́wọ́ tó wo pé bí ìwà gbogbo ọmọ ẹ̀dá èèyàn ṣe rí ni kò sẹ́ni tó kí à ń pa òun. Tó bá di ọ̀dájú tán, the same person yẹn náà ló máa mú ìbọn tó máa bẹ̀rẹ̀ sí padà wá máa rọ́ọ̀bù wọn nínú tréènì tó bá yá. Because òun náà ò ní lójú àánú wọn. Then ìwọ tó bá jẹ́ Kristẹni, let me tell you right now. A máa ń kà á, wọ́n á ní Kristi máa béèrè lọ́wọ́ ẹ pé nígbà tí ebi ń pa mí, ò fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹ mí, ò fún mi lómi mu. Ìgbà tí mo wà ní ò daṣọ bò mí, ìwọ tó jẹ́ Mùsùlùmí náà, I will say the same thing to you. Would your Creator ask you at the end of time all these questions? What would be your answer? Could it be a test for you right now to see where you are going to stand and what you are going to do? Are you going to stand with the truth and say the truth? Even if the guy, even if at the end of the day, if all of us are going to force him and tell him, Talolorun, sọ fún gbogbo èèyàn pé kán má bínú mọ́ kó bẹ̀bẹ̀. Ẹ rí pé mi ti jáde, mo ti sọ fún bàbá wa Akéwùgbà Gold. Ẹ bá wa pe gbogbo àwọn tẹ́ bá máa pè. Ẹ bẹ̀ wọ́n kán sọ fún gbogbo àwọn èèyàn wọ̀nyí kán lọ stop ẹ̀. Kán má bu ẹ̀sìn anybody. Kán má bu Ọlọ́run anybody. In as much as tí wọ́n bá ti ṣe, kò sẹ́ni tó máa sọ nǹkan kan sí wọn, kò dẹ̀ sẹ́ni tó máa dá sí wọn. But ìjọ tí wọ́n bá jáde, tán bá bú ẹ̀sìn àwọn baba ńlá bàbá mi, màá bú ẹ̀sìn wọn, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìjọ tán bá jáde, tán bá bú ẹ̀sìn Christianity, màá jáde, màá bú wọn, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Because àwọn náà kọ́kọ́ ń ṣe. I will not be the aggressor. But if they come out and think they can be a bully and keep everybody short, I will fire back and I will answer them. Màá dẹ̀ jẹ́ kó yé wọn pé nǹkan kan ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó bú mi, mo bú ẹ padà ni. But níwọ̀n bá àgbà tán bá ṣe. So
We can all still say, Talolorun, you know what? You've proven your point. But for the sake of peace, Oya, apologize. Kódà tó bá wù wá, a lè ní Oya mọ ilé kó ṣe fídíò kó máa bẹ̀ wọ́n. But àwọn kan náà máa pàṣẹ nǹkan tó máa ṣẹlẹ̀. They are not going to lord themselves over us. That is never going to happen. At the same time, we want this case to be fully and duly investigated. Ọlọ́pàá tó bá wà culpable nínú ọ̀rọ̀ yìí, wọ́n ní láti bá wa yọjú ẹ̀ síta kan jẹ́ kí gbogbo aráàlú mọ irú ẹni tó jẹ́. Ipa tó kó ń bẹ̀, a fẹ́ mọ̀. Nǹkan tó fi bá dẹ̀ ní kan ṣe fún. Báwo ni gbogbo kíní ṣe máa wá sí ìmúṣẹ tó máa ṣe tó máa easy? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ yìí wà lọ́wọ́ yín. Ọmọ yín nínú ìlú yín ni wọ́n wá jí gbé tí wọ́n gbé lọ Kwara. Gẹ́gẹ́ bí ohun tá a ti ń rí tó ń fojú hàn báyìí pẹ̀lú ohun tọ́lọ́pàá Kwara ń sọ pé àwọn ò mọ sọ́ọ̀sì warrant yẹn. Àwọn kan mọ̀ pé kóòtù kan ló issue warrant yẹn. But like I said, àti mọ kóòtù tó issue warrant ìyẹn ò lé o. Go to the court níbi tán ti dájọ́. Go and look at the case file. Everything pertaining to that case should be in the case file. Kò sí nǹkan kan tó burú ńbẹ̀. Now, ẹ má jí lọ́la wá sọ fún wa pé wọn ò rí case file mọ́ ó ti sọnù. If that case file is missing, then Talolorun should be released immediately. Wọ́n dẹ̀ máa sanwó ìtanràn fún ìyà tán fi jẹ àti gbogbo nǹkan tán ṣe fún. Èmi ò wá sọ̀rọ̀ agídí o, mi ò dẹ̀ wá pàṣẹ fẹ́nikẹ́ni. Ọ̀rọ̀ tó bá òfin mu, tó ní ọpọlọ, òun lèmi ń sọ. According to the law, I'm not a lawyer, and I don't have to be a lawyer to apply common sense. Okay? Common sense là ń apply. Mo dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa amòfin wọn tí bá yín tọwọ́ bọ̀ nígbà tán bá yín tọwọ́ òfin bọ̀ tán bá tú gbogbo ẹ̀ lẹ̀ fún yín, ó máa jọ yé gbogbo wa dáadáa. Èmi as a layman, lèmi sì ń sọ gbogbo eléyìí tèmi ń sọ yìí. And I'm saying this based on my findings and investigations so far. Ohun tí mo sọ, tí mo ní ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ, gbogbo wa la mọ̀ pé it's no more news, right? Wọ́n sọ bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ mi ni wọ́n sọ. Òun rèé, oríṣiríṣi àwọn ìwé ìròyìn ló ti gbé. Bẹ́ẹ̀ ni, Punch gbé. Sahara Reporter náà gbé. Ẹ lè wá máa fẹ́ sọ́gà, ṣòwò rẹ̀, kíní kan. Punch náà gbé. And it has been confirmed that it is so. Nǹkan tó ga ọlọ́pàá sọ nìyẹn. Wọ́n ló sọ pé kán fún òun ní wákàtí kan, òun máa wádìí, òun máa pè padà. Ó pè padà lẹ́yìn wákàtí kan, wọ́n pè é, kò ní ánsà. Ẹ jọ̀ọ́, bàbá ṣọdẹ rí amẹsẹ̀ kò lọ o. A mọ bó ṣe ń lọ. Ohun tó mú ọ̀gá ọlọ́pàá tí ò lè sọ pàtó. Ibi tí warrant ti wá. Tọ́rọ̀ pèsè jẹ́, there is a reason behind it. Ohun tó yé gbogbo wa tí ò rújú ni. But we need them to do due diligence and do their findings and tell us the actual truth. We are not alleging, neither are we accusing anybody of anything. We just want to know what is going on because we want to be sure that our people are safe back home. We are not just going to wake up one day and find out that some hoodlums have started constituting nuisance and arresting people on their own, and people are going missing. We want to be sure of that. We want to be sure that some people are not thinking because they are fighting for their religion, they can do and undo because they have somebody somewhere that can cover them up. No, we want to be sure. Oyo State Governor, Engineer Seyi Makinde, we need you to look into this and we need you to rise to this occasion. We want to know what happened to Talolorun, how he was kidnapped out of Oyo State. Who are the people involved? Who are the policemen that came to get him? Under whose order? Who issued the warrant? Where? When? And on what ground was it issued that they should carry out such an operation? This is not the first time. Ṣé mọ̀ pé mi ò fẹ́ máa gbé àwọn ọ̀rọ̀ wọnú ara wọn, but I will go there since tó ṣe pé amọ̀dí tán fi ń ṣe látilẹ̀ gbogbo tán ṣe yìí. Ṣùgbọ́n àwọn gan wọ́n tẹ̀ tí ń gbọ́rọ̀ lọ́bẹ̀ pẹ̀lú pé àwa ò fẹ́ kán gbé ọ̀rọ̀ yẹn lọ́bẹ̀. The same thing happened to Chief Sunday Adeniyi Adeyemo Igboho, sir. Under your nose, under your jurisdiction,
They came to his house and attacked him. But let's leave that on the side. This is another one. This is another one. And this person, we all know, Talolorun is not an agitator. No. If anybody says Talolorun is a Yoruba Nation agitator, let them bring out the proof. Let them bring out the evidence. So, ìyẹn gan nínú mi ṣe dùn pé, okay, you cannot say toro ti jára wọn, ara àwọn agitator wọn wá. This man is doing his own based on his religion. He's speaking for his people. Okay? Òun ni Mósè àwọn ẹlẹ́sìn títí tiẹ̀. He's talking on their behalf pé ẹ má yàn àwọn èèyàn mi jẹ mọ́. Ẹ má fẹnu ba Ọlọ́run mi jẹ́ mọ́. That is what he believes in, and you have to respect it. There's no other way around it. Just like I will respect it. Èmi ò tiẹ̀ ní láì fi sí nǹkan tó ń ṣe. Níwọ̀n bá gbà tí mi ò bẹ́jẹ́ èèyàn lọ́wọ́ ẹ̀, mi bá lọ́rùn ẹ̀. Mi ò rórí èèyàn lọ́wọ́ ẹ̀. Mi ò rápá èèyàn lọ́wọ́ ẹ̀. Mi ò rẹ́sẹ̀ èèyàn. Mi ò dẹ̀ rójú èèyàn lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé òun ni wọ́n mú níbì kan tó lọ ra orí kinní kan o. Ìgbà tán máa test ẹ̀ o, wọ́n rí pé ti tèèyàn ni o. Tó fún dé èyí, kò ṣẹ̀ mí. Lábẹ́ òfin, èmi ò tí ì rẹ́sẹ̀ kankan tó ṣẹ̀. Ká fi máa condemn ẹ̀ àbí tá máa ní kán lọ nail ẹ̀ mọ́bì kan. Now, ó bú wa, ó bú ẹ̀sìn wa. Ẹ̀yin lẹ kọ́kọ́ bú, ẹ̀yin lẹ kọ́kọ́ bú ẹ̀sìn ẹ̀. Ó bú àwọn bàbá wa, ó bú àwọn ọba wa. Ẹ̀yin lẹ kọ́kọ́ bú àwọn bàbá ẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ bú àwọn ọba tiẹ̀. He only responded. And gẹ́gẹ́ bí nǹkan tó máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. For every action, there will be a reaction. Yes, for every reaction, there might be a counter reaction. But after that counter reaction, nǹkan tó máa tẹ̀lé, ó lè má tẹ́ anybody lọ́rùn. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tẹ́yin bá fi pé counter reaction lẹ́ṣẹ̀ yìí. Tíjọba ò dẹ̀ ṣe normal tí wọ́n ṣe the right thing pẹ̀lú gbogbo òótọ́ tó ti ń fojú hàn tá ti ń rí. Ọ̀gá ọlọ́pàá, Commissioner of Police in Kwara State, Ẹ̀bùnolúwa Rótìmí Awólésì, we need an answer from you. Your answer is not detailed enough. We need more. Because you cannot be the Commissioner of Police in Kwara State and a policeman from Kwara State, specifically from ILORIN. I'm not talking about pé he's an ILORIN indigent. No. From what we heard, that policeman came from a police station under your jurisdiction in ILORIN. Based on what they are saying, we are not even sure if there was any policeman involved. We're not sure of that. But we need to get to the bottom of this whole issue. And the only way to get to the bottom of this is by you coming out, using your good office to do your own investigation and bring out the name of that officer that executed that warrant. Under what constitution? And what gives him the right to execute such a warrant in such a way? If you don't understand what I'm saying, people's lives were put at jeopardy when they went to arrest Talolorun the way he was arrested. I know if this operation was carried out, let's say Talolorun is a criminal and the police are actually looking for him, and eventually they got him, they want to arrest him. There will be a plan. I know the police will have a better way of arresting him than the one that was executed when he was arrested. That place where Talolorun was arrested, let's assume that Talolorun came around there with some group of people. Let's say Talolorun is somebody like me, that always have this gut feeling, like, no, something is not right. Àwọn tó mọ̀ mí lè jẹ́rìí mi. Ẹ̀ríjọ́ kìíní àná tí mo sọ fún yín, nígbà tá à ń ṣe Yorùbá Nation, gbogbo bọ́n ṣe ń dọ́gbọ́n tán rò pọ́n lè fowó tàn mí. Kí n wá sí Alabama, a fẹ́ dòwò pọ̀ nǹkan. I call and told some people, no, something is not right. Báwo ló ṣe máa lóun wo show mi, ó wá like mi débi pé o ò mọ̀ mí rí, ó fẹ́ gbé adúrú owó yẹn fún mi, $30,000. Not that pé mi rí rí, not that pé mi ò ní, àbí mi ò lè ṣiṣẹ́. But in this America tí gbogbo wa jọ ń gbé yìí, kéèyàn kan tí ò mọ̀ ẹ́ rí ló ń kàn déédéé fẹ́ like ẹ, òun fẹ́ kẹ́ ẹ dòwò pọ̀, Ọlọ́run ní káwọn dòwò pọ̀. Òun wá fẹ́ kó $30,000 fún ẹ lórí ẹ̀ dáadáa kó think. It's either they want to buy you off and keep you quiet, or
bóyá tiẹ̀ fẹ́ pa ọ̀tá ẹ̀ gan ni nígbà tó bá débẹ̀ ọ́ wọ́n fẹ́ rìkọ́ọ̀dù ẹ tó bá débẹ̀ wọ́n á wá gbé pamọ́ á wá dijọ́ kan wọ́n á wá pè wọ́n á wá ní so mọ̀ pé o wá síbi o gbowó á ti rìkọ́ọ̀dù ẹ o a fẹ́ kó o sọ nǹkan tó ń sọ yẹn mọ́ nǹkan tá a fẹ́ kó o máa sọ ní ìjọ́ tó bá tún ti sọ̀rọ̀ báyìí á kàn gbé síta á ní o lu jìbìtì o wá síbi o wá gba owó ló bá tán díẹ̀ ló ẹnu ẹ ò bá ní gbọ́rọ̀ mọ́ lò ní lè ṣe nǹkan kan mọ́ ló bá do ní yẹ̀yẹ́ wọn á bà reputation ẹ jẹ́ ìwà rere lẹ̀ṣẹ̀ ọmọ èèyàn òun owó lọ pàdé yìí lọ́nà tó bá lówó yẹn tán kí ló fẹ́ fi rà iyì ló fẹ́ fi rà money is important but don't make it a priority so tó bá déèyàn kan bíi tèmi máa ń fura torí ìgbà yẹn gan gbà tí mo ń rò pé bóyá ìyá àgbàlagbà ẹ bóyá wọ́n dẹ̀ fẹ́ invest owó lóòótọ́ ni bóyá kí n tiẹ̀ yọjú sí wọn kí n make sure pé mi ò ṣe nǹkan kan tí ò dáa if I will go I was planning to go with some people with my own camera and everything and in fact with a tape recorder in my pocket to record all the conversation irú èèyàn tèmi jẹ́ nìyẹn tara bá ń fún mi so ẹ jẹ́ ká assume pé irú èèyàn bẹ́ẹ̀ ni Talolorun so while he was going when that person said I told him to go there I gave him the vehicle number what if Talolorun came with some people and told those people can you people hide here and watch me let's say Talolorun is an hoodlum or somebody like them that doesn't have peace of mind, that doesn't have good heart, that just want to cause trouble. Let's say he brought his own gang too, and they are equipped, well equipped, and they are hiding somewhere. The moment they saw him grab Talolorun, let's say there was, a kind of fight ensued, and they start doing pa. What about the innocent people in Oyo State, in that particular area? What about passers-by, people that are just minding their own business? What do you think would have happened? That is why Engineer Seyi Makinde, governor of Oyo State, this has a lot to do with you. The people in your cabinet, any one of you guys that come across this has to do with you. You need to rise up to the occasion. You need to find out what is that thing, who are those people that are coming into your state to start kidnapping people, because like you had, they said they have a long list of people they want to arrest, one after the other. So would they have been coming into your state and picking up people one after the other and expect you to keep quiet? Remember, you swore an oath to protect all the people living in Oyo State, not just Oyo State indigene. Everybody living in Oyo State, they are under your protection. It is time for you to rise up and do your job, sir. Find out what actually happened to Talolorun. Bring Talolorun back home. We want him back home safely, because everything that was done to him was done illegally. Based on what the police are saying in ILORIN now, everything that was done to him was illegal. It shouldn't have been done. If they said it's not so, let them bring out all the evidence. We want to know the police officer involved. We want to know the name of the court that issued the warrant of arrest that was executed. We want to know the judge that said they can use their own personnel, their own intelligence, and act as law enforcement agency to arrest an innocent citizen in your state. We need answers. Ẹ̀yin èèyàn, ohun tí mò ń sọ yìí, à ń retí kí gómìnà Ṣèyí Mákindé kan sọ̀rọ̀ lórí ẹ̀, kán dẹ̀ gbégbèsè lórí ẹ̀. Bí wọ́n bá gbégbèsè lórí ẹ̀, a máa rọ ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn ọkàn yín báyìí. If we have to march to the governor's office to let him know that we need him to rise up to the occasion and investigate it, and bring our brother back home, we are going to do that. If that is what is going to be done, we are ready to do that. Báwọn kan bá rò pé àwọn ní agídí, àwọn dẹ̀ mọ nǹkan ṣe lọ́nà èrú káwọn dẹ̀ tún máa lo agídí, àwa náà máa fi yé wọn pé àwọn kan wà tán mọ òfin, tán dẹ̀ máa fọ̀rọ̀ ẹsẹ̀ òfin tọ́ àti gbogbo ọ̀nà tó tọ́, tán dẹ̀ máa fi yé wọn pé nǹkan tó ń ṣe yẹn ó wrong, it is not done anywhere in the world.
torí gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń dá wàhálà alẹ́ yìí wọ́n bá ṣe tán sí wọn á sá lọ lóńlù níbi tí ìlú ti dáa tó létò tó fi wà tán bá dẹ̀ débẹ̀ wọn bí wọn dáa kán sọ̀rọ̀ wọn á máa sápamọ́ wọn á máa pa kúbẹ́kúbẹ́ kiri wọn á tún máa gba owó ìjọba abẹ̀ owó ọ̀fẹ́ wọn á máa ná owó yẹn náà ni wọ́n ń gbà nítorí pé wọn ò ṣiṣẹ́ fún ọ̀nà fi náwọn ní owó táwọn fẹ́ ná láti máa dà lóru náà fi náwọn ní owó táwọn fẹ́ máa ná láti lọ máa gbé ẹni táwọn bá rò pé kò lẹ́nu ń bẹ̀ kò yẹ kó lè sọ̀rọ̀ táwọn bá sọ̀rọ̀ kò yẹ kó dún báwọn bá fọn pọ̀nrípọn gbá bàbá ńlá bàbá ẹ̀ kò yẹ kó dáhùn ó yẹ kó sọ pé yẹsà ni kó túmọ̀ bẹ̀bẹ̀ ọ̀nà ṣe rò bẹ́ẹ̀. That's why they turn themselves into bullies, thinking they can bully anybody online, thinking they can bully anybody when they sit down and say à ń ṣe wàásù. Ibo ni wàásù gbà débi pé kẹ́ máa bú ẹ̀sìn ẹlẹ́sìn kẹ́ máa bú Ọlọ́run ọlọ́lọ́run. Why don't you talk about your own God? Do the same miracles and stuff that you said these people did. Do it and let us see it. And then the people that will follow you. Why are you not helping the poor? Àwọn èèyàn tó ń tẹ̀lé yín wọ̀nyí gbogbo wọn là ń wò yìí náà. A rí nǹkan tó ń ṣe wọ́n náà. Why are you not helping them? Rather than help them, you are causing trouble. O ṣàbò bá lè gbè mí ṣe mí bó ṣe bá mi náà. Mo rí tọ́pọ̀lọpọ̀ wá padà ń rí fábàg náà pé àwọn gbọ́ngbà kékeré àwọn òbí àwọn sọ fáwọn pé nígbà yẹn kò sẹ́ ẹlòmíì gan ń dúró sídìí ọjà wọ́n máa pàtẹ ọjà lẹ̀ wọ́n á dẹ̀ fi iye tí wọ́n ń tà sí. Àwọn èèyàn máa débẹ̀ wọ́n máa kó máa sí Christianity kò sí Islam ńgbà yẹn wọ́n máa jálé. But you brought Christianity and Islam. What do we have? Thieves, hooligans, right? And you are saying àwọn yẹn ó ní wọn ò pé wọn mọ nǹkan tó ń ṣe wọn lọ́lọ́run wọn mọ Ọlọ́run. But they don't steal from each other. Ṣé Ọlọ́run ní ká máa jalè ara wa? Ó ní ká máa sojú kòkòrò ara wa. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa pera yín láàfáà. Ìyàwó oníyàwó níbi táwọn náà bá ti rájú ká. Ìmí ìgan tó bá wọ́dọ̀ yín tó ní kẹ́ bá ń bẹ Ọlọ́run fọ́mọ. Bẹ́ẹ̀ ṣe máa kì mọ́lẹ̀ tẹ́ máa bá sùn lẹ́ máa wá. Ìkan náà mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó lọ fi nǹkan lọ báyàwó oníyàwó àbí ọmọ ọlọ́mọ sọ̀rọ̀. Ṣé bí gbogbo fọ́nrán yẹn la rí yẹn? Tó ń sọ pé kán pa òun sílé kán má pa òun síta. But we decide to keep quiet pé wẹ́ nǹkan tí ẹni tó bá ń lọ wájú yín tó bá ń wá sọ́dọ̀ yín nǹkan tán jẹ lóyó wọn ẹni tẹ́ bá ṣàṣe má ṣe fún ẹ̀wọ̀n pé mi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé mi ló wà tó yẹ pé ó wà nínú ilé gan-an inú ẹ̀ ò dùn ara ẹ̀ ò balẹ̀ because ó ní nǹkan tó ń gbé nínú ó yóò ti lọ ọ̀dọ̀ àfáà rándanrandan kan àbí wòlíì rándanrandan kan tán ti kì í mọ́lẹ̀ ó sì délé kò lè sọ fọ́kọ ẹ̀ ó wá di sonú ẹ̀ kú gbogbo ìgbà tó bá ti wá rántí á máa mí àmì kanlẹ̀ á máa ṣe because a máa wò pé bóun lòun ṣe fẹ́ sọ bí bàbá alágbájá bá gbọ́ ṣé ò ní fi hun lẹ̀ ìyẹn dọgbẹ́ ọkàn ayérayé ẹ̀yin yẹn lẹ́fẹ́ sọ fún yàn kan pé ó máa wọná ẹ̀yin tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ yín gan tẹ́ ń sọ pé yín ó wọná ẹ̀yin gan náà máa fi kó náà yẹn iná yẹn ẹ̀yin náà máa fi kó gbogbo ẹnu ni mo fi sọ tí anybody bá máa tọrùn rere bá wà tí anybody bá máa wọbẹ̀ mo wà lára àwọn tí ó wọbẹ̀. So you cannot tell me pé ìwọ ló máa sọ fún mi pé ẹnìkan wọná ẹnìkan ò ní wọná who are you? Ṣé wọ́n bí ẹ lọ́nà kan kì í ṣọ̀nà tán gbà bí gbogbo aná gbà bí ẹni? Sọ̀rọ̀ inú igi nìwọ inú igi ló ti jáde ni àbò bẹ́ o jábọ́lẹ̀ látojú afẹ́fẹ́ Ọlọ́run pọ̀ ẹ̀ kalẹ̀ that you are going to tell me who serves God who doesn't serve God èèyàn kan ń sin igi kí ni tiẹ̀ tó bá ń sin igi ó ń bọ ọ̀pẹ kí ni tiẹ̀ tó bá ń bọ ọ̀pẹ nǹkan tó wù ló ń ṣe yẹn as long as he starts satisfied with it that's fine and as long as he's not begging you to feed him ọjọ́ tó bá tọrọ owó wá síwájú ẹ̀ ni kò má fún ọjọ́ tó bá ní kò fún un lóúnjẹ má fún kò sọ fún kó lè fún bẹ́ẹ̀ bá ní problem àbí anything tó bá jọ́dọ̀ rú àwọn yẹn lówó yẹn máa ti yọ àbí tẹ́nìtì máa ti ṣẹlẹ̀ pẹ̀lú ayọ̀ àtàláfíà lẹ máa gba inú yín máa dùn ẹ ní sọ̀rọ̀ ń gbà yẹn ẹ máa gbà á but you can rise up and gang up pé ẹ ní gba kinní kan ẹ ní ṣe kinní kan ọ̀pọ̀lọpọ̀ yín ìlú tẹ́ jókòó sí tẹ́ ti ń gba owó tẹ́ ti ń ṣe nǹkan tẹ́ ń ṣe ṣé ẹ̀sìn yín ni wọ́n fi gbé kalẹ̀ síbẹ̀ àbẹ́sìn yín ni àwọn tó ní ìlú yẹn ń ṣe but they are giving you money owó ọ̀fẹ́ ẹ̀ ń gbà náà àwọn ọmọ yín lọ sí skul bẹ́ẹ̀ wọ́n ń ṣoríire náà ẹ ṣe gbé wọn kó bẹ́ẹ̀ kẹ́ sọ pé wọn lẹ́sìn wọn nígbàgbọ́ nú ẹ̀sìn yín
ẹ ṣe sọ bẹ́ẹ̀. Tani ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. You want everything that is good, but at the same time you want to be the boss over everybody. Ẹ̀yin tí ẹ jẹ́ Mùsùlùmí tí ẹ̀sìn yé ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe, I'm not talking to you. I'm not talking to you. Oyè ọmọ tó sunkún ó dẹ̀ yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. But those ones that think they can hide under the guise of religion and be tormenting the poor masses, that will always decide to employ the power of religion to put people in captivity, they are the ones I'm talking to. Kí ló dé? Tó bá dẹ̀ ń wò pé kò sọ̀rọ̀ àwọn Christian, lọ wo ètò mi dáadáa. Mo máa ń sọ̀rọ̀ Christian dáadáa. Mo máa ń sọ, kódà mo bá ṣe nǹkan tí ò dáa máa gbé jáde máa sọ. Kò sáwo kan nú awọ ẹ̀wà. Ìwọ tó bá fẹ́ kí nǹkan dáa, when you see something wrong, you say something, you don't keep quiet. Torí kí nǹkan yẹn kó má bàa ṣẹlẹ̀ ńjọ́ míì, then kó lè dáa, then kán lè mọ̀ pé ẹ rí i pé nǹkan tí ò dáa ṣẹlẹ̀, wọn ò dẹ̀ ríbi sá sí ni. Kì í ṣe kẹ́ máa wá gbogbo ọ̀nà láti dọwọ́ bò mọ́lẹ̀, kẹ́ máa fi dọ̀tí bò dọ̀tí mọ́lẹ̀, kẹ́ wá rò pé it will go away. You know, I said it the first time. I said, instead of you guys attacking this issue, taking care of it, you are trying to cover it up. It's not going to go away. Ó dàbí iná tó fẹ́ jò ní tẹ́ wá ń da nǹkan bò mọ́lẹ̀, ẹ̀fín yẹn máa rú jáde ni. Tó bá wá yá tẹ̀fín yẹn ti ń rú, iná yẹn á padà gbà ni. Iná yẹn ló ń gbà mọ́ yín lọ́wọ́ díẹ̀díẹ̀ yìí. Yes, iná yẹn òun ló ń gbà mọ́ yín lọ́wọ́ díẹ̀díẹ̀ tẹ́ ń rí. So ọ̀gá ọlọ́pàá ní Kwara State, ẹ jọ̀ọ́, information tẹ́ fún wa yẹn kò kún lẹ́kùnrẹ́rẹ́. I need more information. You guys have the access to the case file. You have the access and you know the officer that went to arrest Talolorun. So, and I know you can ask him questions. Torí ẹ̀yin ni superior officer. That officer will be under your command as the commissioner of police for Kwara State. As the police public relations officer, sir, that guy is under your command. Torí ẹ máa jù lọ ní rank. And you can call him and question him. Pé báwo náà ṣe rìnrìn yẹn? Answer tẹ́ fún wa is too vague. There's no information in these answers you are providing. These answers are too vague. We cannot work with it. You need to give us detailed information about what happened to Talolorun, how he was arrested, how he was brought to Kwara State. Governor Seyi Makinde, you need to rise up. One of the indigenes of your state has been arrested. And most of us believe his arrest is illegal. We need you to look into it. We need you to ask questions. Tó bá jẹ́ lóòótọ́ o, ìjọ tẹ́ dúró tẹ́ gbọ́wọ́ sáyà tẹ́ gbọ́wọ́ lé Bíbélì tẹ́ ń swear yẹn pé you swear to protect Ọ̀yọ́ State and the citizens. Tó bá jẹ́ pé mean ẹ̀ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ní fi Talolorun lẹ̀ kí wọ́n máa fìyà jẹ láì nídìí. Torí right now, wọ́n fìyà jẹ láì nídìí ni. Because everything tó ṣẹlẹ̀ looks illegal. It's not by the book. Ẹ̀yin lẹ́dẹ̀ ní resources tẹ́ ní gbogbo agbára. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ State tí wọ́n jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run tán jẹ́ ọmọlúàbí, they are asking you wípé ẹ mú nínú taxpayer money Ọ̀yọ́ State. Ẹ fi wádìí kéèsì Talolorun. Ẹ fi ṣe kéèsì Talolorun so that kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ ní state yín mọ́. Otherwise, tẹ́ bá jẹ́ kán ṣe eléyìí tán bá ṣe gbé tán ṣe lọ, wọ́n máa tún ṣe mí o. Wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó máa tẹ̀lé o. Má foko mi dáná. Ìjọ kan lèèyàn máa ń kọ́ o. Ẹ fi eléyìí ṣe má foko mi dáná. Kò ń ṣèjà. Ìbéèrè lẹ fẹ́ béèrè nípa ohun tó ṣẹlẹ̀ sí ọmọ inú ìlú yín tẹ́ jẹ́ gómìnà lé lórí. Kí ló ṣẹlẹ̀? Ta ló gbé? Kí ló ṣe? Báwo náà ṣe gbé? Ó yá, òfin wo ló ní kẹ́ ẹ gbé? Ìlànà wo lẹ gbà gbé? Ilé ẹjọ́ wo ló fún yín warrant? Bó o lẹ ṣe mú jáde nínú ilé ẹ̀ tẹ́ ṣe gbé e lọ? Ṣé ẹ ti fọwọ́ pa ẹ̀tọ́ ọmọlúàbí ẹ̀? A fẹ́ mọ̀.
and you are the only one that can help us with that. Ẹ̀yin lẹ ti ní gbogbo resources tó necessary tó lè yanjú ọ̀rọ̀ yìí, ẹ ti ní níkàáwọ́. You can call the Commissioner of Police in Oyo State and ask him to communicate with the Commissioner of Police in Kwara State and every other person that is necessary to find out what is going on and present the report on your table. Yes, you have the capacity and you have the right to ask those questions as the governor of Oyo State. A máa pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà, bàbá. Bó tiẹ̀ jẹ́ pé Yorùbá nation làwa ń fẹ́, ṣùgbọ́n níwọ̀nba àgbà tẹ́ bá sì ti fi tipátipá dà wá pọ̀ pa àti lè lọ. Tádẹ̀ sì wà lábẹ́ àkóso Nàìjíríà. It is still part of our fundamental human right to find out what happened to our brother, how he was kidnapped from Oyo State and he ended up in Kwara State. Who are the people involved? Under what law? Under which constitution did they do what they did? How did he get to ILORIN? How come the police in ILORIN are saying they really can't say much? Something is wrong somewhere. And as the president, sir, bàbá lẹ jẹ́ fún gbogbo ẹni tó wà lórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Afẹ́ akọ̀, ìjọ tẹ́yìn náà gbọ́wọ́lé Kùránì àbí Bíbélì tẹ́ gbọ́wọ́lé yẹn tẹ́ swear wípé ẹ ti di president in Nigeria. You swore to protect people like Talolorun and every other Nigerian. You did not swear to protect any religion, sir. No, none of you swore to protect any religion. You swore to protect the citizens. Àwọn èèyàn tó wà nínú àwọn ìlú tó ní kálukú yín tẹ̀ ń ṣe adarí lé lórí, òun lẹ swear pé ẹ máa ṣiṣẹ́ fún. Ìlọsíwájú ìlú yẹn lẹ swear pé ẹ máa ṣiṣẹ́ fún. Àlàáfíà nínú ìlú yẹn òun lẹ swear pé ẹ máa ṣiṣẹ́ fún. So we are asking you now to perform your job, perform your duty. Do due diligence and perform your duty. We want to know what happened. We really want to know what happened because we are not getting answers. And as individuals, we have got to the end of the tunnel. We have tried as much as we could. Somebody like me now, there's no way. I cannot force out any information from the police if they say, well, that's all we got. The reporters have tried their best. This is how far they could get. So you now, as people in power, it is time to exert your authority and help us ask the necessary questions from all these people. Help us ask them, what happened? How did Talolorun from Oyo State got to ILORIN in Kwara State? Under what condition? Under whose instruction? Which competent court of jurisdiction signed the warrant to arrest him? And what was the instruction? And we also want to know, how come the Commissioner of Police in Kwara State doesn't know anything? Then we've not heard from the, what's it called? Is it the attorney? I don't know if they use Attorney General of Kwara State. We've not heard anything from him or her. Because at least they're supposed to know something about this case. So why is everybody quiet? We need answers. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bá ṣe dọ̀rá ń sọ bí eré yìí, ẹ máa gbáradì. If we need to march to the governor's house, if we need to march to the governor's office on this, until we get answers, we are going to do it. And we are not going to be quiet. We are not going anywhere. Ẹ má rò pé à ń lọ bí kankan o. We are not going anywhere. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọba tó nílé ayé, ọba tó dá mi, tó dá gbogbo yín, tó dá gbogbo wa. Kò sí kankan nu wa tó ń lọ bí kankan. If you move, we move you. Bẹ́ẹ̀ni. Sá lọ bí kankan, dẹ̀ ní dákẹ́. Even if by tomorrow, tán bá release Talolorun, we still want to know what happened. We want to know what happened.
But we are pleading with you, Governor Seyi Makinde, please use everything within your power to assure the people of Oyo State that you are still going to protect them and you are protecting them. You can do that by taking bold steps on this issue to assure the people of Oyo State that such will not repeat itself again. Your silence could mean something else. You could be sending the wrong signal. Bẹ́ẹ̀ni, tora ti gbọ́, wọ́n lérí léka, wọ́n dẹ̀ ń sọ pé any governor, any president tí ò bá ti gba nǹkan táwọn bá ṣe, wọ́n ní kò ní gbérí mọ́, àwọn ò ní jẹ́ ó wọlé mọ́. Tó bá jẹ́ pẹ́rù wọn ń bà yín pé gbogbo yín náà ní ṣe the right thing, pé kí gbogbo wa ká máa sá lọ ni pé àwọn ẹni ló nílùú, ẹ jẹ́ kó yé wa by not doing anything, by not coming out and saying anything about it. Ẹ jẹ́ kó yé wa bẹ́ẹ̀. But ẹ bá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, wípé ẹ̀yin níjọba, ọwọ́ yín lágbára wà, and lábẹ́ òfin anybody ò láṣẹ láti máa command yín àbí máa pàṣẹ fún yín. Ẹ jáde, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ará Ọ̀yọ́ State kí wọ́n rí ìgbésẹ̀ yín, kán rọ́wọ́ ọmọ akin tẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí. Eléyìí ò ń ṣèjà. Bá ṣe pé kẹ́ pe gómìnà Kwara, kẹ́ bá wọn sọ ní tùbínùbí pé ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, kẹ́ dẹ̀ yanjú ẹ̀. Tiwa ni pé a fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn wo ló ṣe? Ṣé ohun tán ṣe bófin mu? Ṣé kò bófin mu? Ibo lẹ yanjú ẹ̀ sí? Ṣé gbogbo ẹni tó ṣàṣemáṣe tó nílò báwí, ṣé wọ́n ti fòfin bá wọn wí? Kán má bàa ṣerú ẹ̀ mọ́ ńjọ́ míì. Ìbéèrè tiwa nìyẹn. Ohun tá a fẹ́ nìyẹn. Ẹnikẹ́ni ò jàjà ẹ̀sìn o. I have my Muslim friends, I have my Christian friends, I have my Isese friends. Kò sí nǹkan kan tíyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ ká má fọwọ́ pẹ̀tọ́ ara wa lójú là ń sọ. Ọ̀rọ̀ káwọn kan má rò pé àwọn kan lè lọ máa ṣe nǹkan tó bá wu àwọn, káwọn máa dá ọwọ́ wú, káwọn ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, òun là ń sọ. Ọ̀rọ̀ kógun má jàlú, òun là ń sọ sà. A dẹ̀ bẹ̀ yín, ó pọn dandan kẹ́ tètè bá wa dá sí, kẹ́ bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. I'm not a lawyer, but mo ka common sense. Inú common sense tí mo kà ni mo ti mú ohun tí mò ń sọ jáde. Níwọ̀nba àrírí díẹ̀ tí mo ti rí ni mo ti mú ohun tí mò ń sọ jáde. Àwọn nǹkan kan wà tó bójú mu, àwọn nǹkan kan ò bójú mu. Àwọn ìbéèrè kan necessary tó yẹ ká máa béèrè, ara irú ẹ̀ là ń béèrè yìí sà. Tó ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ̀yin náà lẹ kọ́ wa, ẹ ní kò síkú tó ń pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Tọ̀, a fẹ́ mọ po lórí eléyìí o, a fẹ́ mọ bó ṣe jẹ́. So gómìnà Ṣèyí Mákindé, ẹ dákun, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni. Ẹ fi dá wa lójú, ẹ fi aráàlú lọ́kàn balẹ̀ pé irú ohun tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ mọ́. Àṣà ò ní mọ wọlé pakuru wọlé máa gbẹ́yẹlé mọ́ lábẹ́ àkóso yín. Ẹ fi yé wa bẹ́ẹ̀. Nítorí pé gbogbo ohun tá à ń gbọ́ báyìí ó ń ṣàpẹẹrẹ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gan kò sí kankan nínú àwọn ibì kankan nínú wọn tó lè fọwọ́ sọ̀yà pé àmọ́ bọ́n ṣe wá gbé Talolorun àbí àmọ̀gbà tán wá gbé. Nígbà táwọn tán gbé lọ bá nílọrin bá ń sọ pé àtọ̀dọ̀ yín ni wọ́n ti lọ́lọ́pàá tó lọ gbé ti wá, ẹ dẹ̀ ń sọ pé ẹ mọ bọ́n ṣe lọ gbé, ẹ mọ kóòtù tó issue warrant of arrest. Nǹkan kan ò right. Something is wrong. It means anybody can go missing at any time. It means anybody can come into your state at any time and arrest anybody and take them away. Mind you, sir, don't forget that these people, you remember, they now have a way of wearing uniforms. Even though they are not policemen, they are not military men. They are wearing uniforms and carrying guns and going around harassing people, kidnapping people, and arresting people. If we are going to allow this to be happening again, then there is danger. Ewu ń bẹ lóko ló ń gẹ́ sà, ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni. Ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Kẹ́ jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀. Bó bá dẹ̀ jẹ́ pé ó ní ìwé bíi petition tẹ́ lérò pé bóyá ó yẹ ká àwa èèyàn ká kọ ká fọwọ́ sí kẹ́ tó lè gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ ká gbẹnu yín sọ yín jáde kó sọ pé àfi tẹ́ bá rí petition. Yóò yà yín lẹ́nu iye èèyàn tí ó fọwọ́ sí petition. Ẹ máa rí petition yẹn. Tó bá jẹ́ yẹn ni, àmì mi ò rò pé ó ti débẹ̀.
kò tí ì débẹ̀ bọ̀ tó bá jẹ́ yẹn ló máa jẹ́ kẹ́ lè gbé ọwọ́ kẹ́ ṣiṣẹ́ yín bó ṣe yẹ ẹ jẹ́ ká gbẹnusọ yín jáde kó sọ pé until you get a petition from Oyo State indigents or citizens before you can investigate ṣùgbọ́n kẹ́ ẹ rántí pé ẹ jẹ́jẹ́ o you swore an oath to protect the people that live in your state. So one of them has been kidnapped, according to all the information we have right now. Until we have any other information that says otherwise, right now, everything points to being kidnapped. So we want to know how it happened. Who are the people that did it? Eléyìí gan máa ràn yín gan lọ́wọ́ láti beef up security ní state yín, irú ẹ̀ má ṣẹlẹ̀ ńjọ́ míì mọ́. Bẹ́ẹ̀ ni, ó máa ràn yín gan lọ́wọ́ ní state yín, irú ẹ̀ má bàa ṣẹlẹ̀ ńjọ́ míì mọ́. Tó bá dẹ̀ láwọn agbẹ̀yìnbẹbọjẹ́ tí wọ́n wà nínú state yín, tí wọ́n ń bá àwọn ẹni láabi ṣiṣẹ́, eléyìí máa ràn yín lọ́wọ́ láti mọ̀ wọ́n àti láti mọ ibi tí wọ́n wà àti tú tí wọ́n ń pasà. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin èèyàn mi láṣálẹ̀ yìí. Ẹ má bínú, mi ò ní gbà wá lákòókò púpọ̀ nítorí pé ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Inú mi dùn fún gbogbo yín tẹ́ wà lórí ìkànnì yìí. Ẹ ṣáà mọ̀ báyìí, ẹ máa múra lẹ̀. Tán bá láwọn fẹ́ ká sign petition ni. Mo mọ̀ pé ẹ̀yin kọ̀ọ̀kan wà níbi tẹ́ ń gbé nílùú Ọ̀yọ́, tẹ́ wà lọ́yọ́ state, tẹ́ ń gbé Ìbàdàn, tẹ́ ń gbé gbogbo àwọn agbègbè Ọ̀yọ́. Ẹ máa múra lẹ̀ tán bá láwọn fẹ́ ká sign petition. Èmi kọ́ ni mò ń sọ o, iṣẹ́ mi mò ń sọ̀rọ̀, àbá lèmi dá, àmọ̀ràn ni mo mú wá. Mo sì mọ̀ pé gbogbo àwọn ọlọ́pọlọ pípé èèyàn, àwọn bàbá àwọn ìyá tí wọ́n fi tẹ̀sìn ṣe, tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n ní ìjọmọlúàbí lára, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ mi láṣálẹ̀ yìí, àwọn náà á gbé yẹ̀wò pé òótọ́ ni. Ẹ wá jẹ́ kí gbogbo wa ká máa ro báyìí ọ̀nà tá a bá máa gbé gbà. How we are going to move the governor's hand for him to take action. If he doesn't take action, if we need to, move his hand to take action, we are going to try to do that because it is very important and it is necessary that the governor assures us that our safety is guaranteed. Such will not repeat itself. We need to know that. We need that assurance. The best way to do that for us is by rising up to this occasion and then letting us know that you are with Talolorun by investigating this issue. Olórin bàbá wa Orlando kan, ó ti máa ń gbórin yẹn tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ, ọgbọ́n àtẹ̀kọ́ wà nínú ẹ̀. Ẹ jẹ́ kí èmi àti yín ká jọ. Àpàdé oníbodè o, àwa méjèèjì àpàdé oníbodè. Bẹ́lẹ́rẹ́ bá kélé, àwọn máa láyé lóde. Látó wá mẹ́ni tó nílùú o, kámẹ́ni tó lọ́wọ́ orí. Bẹ́lẹ́rẹ́ tó níbi sínú, kí wọ́n ti tẹ́mi ní o. Tábà pàdé ní gbogbo o, lẹ́ ó tó mọ̀ wá ní bàbá. Bàbá ló pòwe, wọn ò ní pàgọ́. Wọ́n ní bọ́wọ́ ọmọ bá kádà, àwọn òfin tó pa bàbá ọ̀hún. Ẹ má fi wé tàtijọ́, náà ò jẹ́ káwo wa jáde. Ọ̀rọ̀ kan jẹ́ bí ọ̀rọ̀. Pẹ̀lú agẹmọ, ẹjẹ́ tí kò gbọ́dọ̀ lẹ́nu mi, ọmọ Ádámù gbogbo. Agẹmọ lòun dàgbà o, a sì lòun lẹ̀gbọ́n. Wọ́n kẹjọ lọ sọ́dọ̀ Ifá, wọ́n ní ti padà sí fún wọn. Agẹmọ kẹjọ rojọ́, ó lóun lẹ̀gbọ́n o. Ó nígbà tí wọ́n bí ọjọ́ náà ni wọ́n dálẹ̀ o. Ó lọ́jọ́ tí wọ́n dálẹ̀, ọjọ́ yẹn náà ṣẹ̀dá o. Gẹ́gẹ́ bí lẹ́bi fẹ́lẹ́ tó lòun ṣe mi tẹ̀lẹ̀ jẹ́jẹ́. Mo ń lọ́mọ nílé àtẹ̀jẹ́jẹ́, àjòjì àtẹ̀mẹ̀rú. Agẹmọ lòun làgbà o, kásì lọ jókòó ara ẹ̀.
àti nítorí jọ́tọ́ kọ́tẹ́ tí kan gbọ́ tòun àìsàlàyé ọ̀rọ̀ o òun ló pèlè pè ṣáájú. nígbà tó ń dáyé mo ti bẹ̀ láyé korogodo ìgbà tí màmá ń kú o òun ò rí bí ìyáwó orí lòun rù yáwó lé ìyá òun fẹ̀ mọ́ òun lórí. látọjọ́ ọjọ́ yẹn lòun ti mi rò báyé gbogbo. ẹni ní mo ké sáwọn ló máa ké ẹni ní mo bẹ̀rẹ̀ o. tẹ́ bá ń gbọ́ ìtàn kékeré tí bàbá wa kọ́lọ́n fọ̀run kẹ́ wọn olóògbé Chief Dr. Orlando Owo tí wọ́n rọra sọ wẹ́rẹ́ yẹn wọ́n ní ìtàn asín àti agẹmọ wọ́n ń jà ságbà. asín eku asín ni o ó lóun làgbà agẹmọ lóun lẹ̀gbọ́n. ó ní wọ́n kó ẹjọ́ ńkọ́ wọ́n kó ẹjọ́ lọ síwájú ifá. kí ni ifá ọjọ́ yẹn? èkùrọ́ ni ifá ọjọ́ yẹn. agẹmọ ló kọ́kọ́ rojọ́. ó nígbà tóun dáyé ó ní ilẹ̀ wípé ó ṣe bákan pé torí ẹ̀ lòun ṣe pé gbà tán ṣẹ̀ṣẹ̀ dá ilẹ̀ tán dáyé lòun dáyé wípé ilẹ̀ sì ṣe bákan torí ẹ̀ lòun ṣe máa ń rìn tóun tẹ̀ jẹ́jẹ́ wípé ọmọ onílé àtẹ̀ jẹ́jẹ́ àjèjì àtẹ̀ gìrìgì. ó ní fún ìdí èyí òun lòun kọ́kọ́ dáyé. àmọ́ gbà tásínrín máa ro tiẹ̀ asínrín ní rárá o ẹ mọ́ dá lóhùn o èmi mo kọ́kọ́ dáyé. nígbà tí a máa dá èmi kò tiẹ̀ sí nǹkan kan tó ń jẹ́ ilẹ̀ kò tiẹ̀ sí ẹni tó dá ayé àbí kinní kan. ó ní fún àpẹẹrẹ ẹ máa wẹ̀ rí ọ̀rọ̀ o ó ní fún àpẹẹrẹ nígbà tí ìyá òun kú kò síbi tóun máa sìn ìyá òun sí torí pé kò sílẹ̀ òun ní láti rùkú ìyá òun sórí ni òkú ìyá òun tóun rù sórí òun ló jẹrà mọ́ òun lára tóun ṣe ń rùn. gbogbo wa ẹni tó bá ti kọjá àbí tẹ́kọ̀ asín bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín rí ẹ mọ̀ bó ṣe ń rùn. ó lẹ́rìí ọ̀rọ̀ òun ni pé òórùn òkú ìyá òun tó jẹrà mọ́ òun lórí òun lòórùn tí ó ti wà lára òun látìgbà yẹn tí òun ń gbé kiri. ṣe rí pé ẹnìkan ní ẹ̀rí tó ju ẹnìkan lọ. ṣe rí pé títẹ ẹnìkan ó ju ẹnìkan lọ. bọ́rọ̀ tó wà ńlẹ̀ bó ṣe rí nìyẹn. ọ̀rọ̀ tó wà ńlẹ̀ bó ṣe rí nìyẹn. orin tá a dọ́ra gbọ́ yẹn I will play it several times because it has a lot to do with some explanations that I will be bringing our way. bẹ́ẹ̀ni ṣẹ̀ǹpọ̀rọ̀ yín sí náà ó tún yà lọ bíi pé àwọn kan ń lérí pé àwọn làwọn nílẹ̀ àwọn kan ò nílẹ̀ àbí we are coming to that. but Elédùmarè àkọ́kọ́ bá wa yanjú ọ̀rọ̀ tọ̀dọ̀ Talolorun yìí ná before we go to that. ká kọ́kọ́ lépa àlàáfíà Talolorun àti bí ó ṣe jáde. Now, you might be one of those people that want to argue pé ẹ ṣe bẹ̀bẹ̀ náà kàn filẹ̀. No, if you are on your right, you don't have to beg. Because if you want to keep begging your oppressor, then be ready to continue begging them for the rest of your life. Until you are ready to face your oppressor and tell them to their face that you are not begging for your freedom. You just want to be free. That is when they will know that you mean business. If you are a Christian, if David was begging Goliath to leave his people alone and not to curse his God anymore, probably Goliath would never end up the way he ended up, right? But no, David faced him squared on and said, no, you mock my God, and I'm going to face you. Even though I may look small in front of you, but I will face you. And he faced him with everything he has. He overcame. But if David would have been begging and saying, please leave my people alone, Goliath will forever remain a tormentor to his tribe, to his people. But because David stood his ground, ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbẹ́rù ẹ̀ kan tó bá kọ́fẹ̀. Ibì kan ló máa ti bẹ̀rẹ̀, ọjọ́ kan dẹ̀ ló máa bẹ̀rẹ̀. So ẹ̀yin èèyàn wa, mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá.
ẹ já kún fún àdúrà gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ mo dẹ̀ fẹ́ jẹ́ kó lọ yé gbogbo àwọn lè máa sọ fún yín pé ìjà ẹ̀sìn ni o wọ́n fẹ́ attack ẹ̀sìn ni o. Nobody is attacking anybody's religion. If we have been together all these years, if ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé òun ló ti kọ́kọ́ wà tí gbogbo wa mọ̀ and they allow you to thrive, kò sí story tó fẹ́ sọ fún mi lẹ́yìn tó fẹ́ sọ pé wọ́n threaten religion ẹ máa sọ fún ẹ pé kó wá bí wọ́ sí kó lọ sùn ni. If they want to threaten your religion, they would have done it a long time. Wọ́n ní jẹ́ kó tiẹ̀ thrive, wọ́n ní gbà yín láàyè. So that your religion even thrive and you believe you are the majority today is enough evidence that nobody has ever maltreated you. You've always got away with everything you've been doing. The only one time that people stood up to you, that is why you are mad now. That is why you are annoyed, because you do not expect it. You don't want it. And until gbogbo wa pátápátá tá bá realize that this is not about religion. This is about certain people thinking they should be in control of the others. That is what it is. It is not about religion. It is about some people thinking we should be in control of every other person. That is what you are seeing right now. That is what is going on. We should control them. We should tell them what religion to practice. We should dictate what is going to happen. And the moment they say no or they don't agree, then there will be no peace. That is what you are seeing now. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí anybody máa fún yín propaganda àbí máa tàn yín. Mo ráwọn kan náà tán ń pè lọ sórí show. Táyàn bá ti ń ṣe show tán fẹ́ máa lo ọgbọ́n, máa lo brain. Gbogbo brain yẹn ò jẹ lọ́dọ̀ tèmi o. Tí bá ṣí fóònù lẹ́ẹ̀gan tó bá pè wọlé, from the moment tó bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, bó bá ló ń gbé mi múgùn tó kọ́kọ́ sọ̀rọ̀ dúndùn tó ṣe bí pé ìwọ náà realize pé nǹkan tán ṣe yàn dà tó wá fẹ́ dọ́gbọ́n gbé nǹkan mi wọ̀, immediately lèmi máa cut ẹ off because I won't let you use my platform láti tún wá start another propaganda. Gbogbo wa la understand, àmọ́ bó ṣe ń lọ, kò sẹ́ni tí ò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Bọ̀ à ń fi ìjọmọlúàbí bára wa ṣe ni. Ìjọmọlúàbí àfi ń bára wa ṣe ni. Tó bá tó wá di pé tọlọ́gbọ́n pé ká máa jíyàn gbé, ká máa ṣe, ká máa dọ́gbọ́n lọ fìyàn pamọ́ lókù. Ẹ jẹ́ ká tètè yanjú ẹ̀ báyìí, kó tètè yanjú. Gbogbo orúkọ tán lẹ́ẹ̀kọ tí bàbá yẹn wèrè tó ń pè rẹ̀ ní mọ́fì ìwọ náà ń sọ tó ń halẹ̀. Ní ìròpó rí yín pé rárá. Wọ́n ń halẹ̀, àwọn ti kọríkọ, àwọn kan kù táwọn lọ gbé. Governor Seyi Makinde, please don't play with this issue. Don't play with this, whatever is going on right now. Because these people are still threatening. And it did not been threatening pé ńgbà tí eléyìí tán ṣe lọ́wọ́ ẹ̀ tí béèrè lọ́wọ́ wọn, ẹ̀ tí mú wọn fún. So they believe they are going to get away with it and they are going to do another one. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ wa, ẹ má sọ pé ọmọ kékeré kan ẹnìkan tí ò tó yín àbí tí ò lè sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀. Ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí ọjọ́ ọ̀la. Ẹ rántí pé ìtàn ni gbogbo wa ń kọ lénìí. Ìtàn dẹ̀ máa sọ nǹkan kan nípa wa. I'm glad you are Yorùbá. Wọ́n lọ́ba tó jẹ tìlú rójú, ọmọ aráyé ò ní gbàgbé ẹ̀. Èyí tó dẹ̀ jẹ tìlú rí bákan náà, ọmọ aráyé ò ní gbàgbé ẹ̀. Ibi tẹ́ bá fẹ́ dúró nínú ìtàn nílẹ̀ Yorùbá, ara ẹ̀ ní o. Gbogbo wa ń wò, a fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ this side of the story as it relates to you and your governance of your state. Are you going to let it be written in history that under your leadership, people were coming into your state and kidnapping your state citizens and taking them to other states to jail them, and you did nothing? Or are you going to rise up to this occasion and assure everybody that, no, I'm keeping my oath. The oath that I swore to on the day I was sworn in, I've not forgotten it, and I'm doing the right thing. So, bẹ́ẹ̀ ṣe gbégbèsè yín, bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yìí, Elédùmarè á kọ́ yín mọ̀ ṣe. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wá ṣe, kò ní hun yín o. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé lórí ẹ̀ ní sígbé o. Elédùmarè á fọwọ́ tọ́ yín lọ́kàn.
èmi ò mọ gọ́fúnà o, mi ò mọ ẹnì kankan ò, bọ̀ ẹ̀yin tẹ́ bá mọ̀ wọn ẹ jọ̀ọ́, inú mi àti ẹ̀dùn. Alhaji Oríyọmí Hamzat, mo bẹ̀ yín tẹ́ bá rí fọ́nrán yìí, bó ṣe ẹnu bí tí a ti ń bẹ gómìnà yẹn nìkan gan ni ẹnìkan bá yín gbé ẹ bá wa fún wọn, kán bá wa wádìí ohun tó gbé Talolorun kúrò ní Ìbàdàn tó gbé dé Ìlọrin. Ṣé gbogbo ìgbésẹ̀ yẹn pátápátá ló bófin mu, àbí ìlànà kan ti wà ń bẹ̀ tó lòdì sófin? Nítorí pé tí ìlànà kan ṣoṣo bó ṣe wù kó kéré mọ́ tó bá ti wà ń bẹ̀ tó lòdì sófin, wọn lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ti Talolorun mọ́lé. A jẹ́ pé àtìmọ́lé tán fi sí yẹn ó rọ̀ǹgì. Ẹ dẹ̀ lẹ́tọ̀ọ́ láti pe gbogbo àwọn tí wọ́n dánrú nǹkan bẹ́ẹ̀ wò lẹ́jọ́ on behalf of Talolorun, gẹ́gẹ́ bí afúnṣọ́ tẹ́ jẹ́, gẹ́gẹ́ bí ọmọ ìṣọ́ tí gbogbo aráàlú fi sábẹ́ àkóso yín lọ́yọ̀ọ́ state, táwọn kan wọlé tán kì mọ́lẹ̀ tán gbé lọ. Ẹ lẹ́tọ̀ọ́ láti dìde kẹ́ dúró fún, kẹ́ dẹ̀ béèrè ohun tó ṣẹlẹ̀ sí. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa o. Bàbá mi, mo rí ohun tí ẹ fún wa, mo wá dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí láṣẹ Èdùmàrè. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ yín. Ikú ò ní pa yín láya o, kò ní pa ẹ̀yin náà ní rèwerèwe. Ẹ dàgbà ẹ dògbó láṣẹ Èdùmàrè. Ìyá mi, mo rọ́wọ́ ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùmarè á túbọ̀ máa bá mi gbé ọwọ́ yín sókè. Aburú ò ní ṣe yín, aburú ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ yín. Ikú ò ní pa yín lọ́mọ o, kò ní pa ẹ̀yin náà ní rèwerèwe. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tẹ́ ti mówó yìí, gbogbo ọ̀nà okòwò yín, ohun tẹ́ ń ṣe, ọrọ̀ ajé yín, Elédùmarè á máa bá mi fi ìbùkún sí. Àwọn àgbàlagbà náà ní àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Gbogbo ibi tẹ́ ti mówó yìí, ẹ ní mọ̀, kò ní nira fún yín o. Àtijẹ àti mú yín kò ní ṣòro láṣẹ Èdùmàrè. Mo mọ̀ lóore o. Fún gbogbo ẹ̀yin tẹ́ máa rí tẹ́ máa ní torí nǹkan tó ṣe ń ṣe nìyẹn, wọ́n ń wá owó ni. Well, if you say so, I care less, I don't care. Torí nǹkan tẹ́ fẹ́ máa sọ ń sin náà nìyẹn. Talolorun fi ń wá owó ni. But I promise you, ẹni kan lọ wá díẹ̀ kan lọ gbé àkáǹtì wa, èló ni Talolorun pa lórí YouTube, èló lórí. He's not making money from it. Owó lè máa wọlé fún bẹ́ẹ̀, ení tere èjì tere. But táwọn kan bá lè jòkó sórí íńtánẹ́ẹ̀tì náà, kán máa béèbú, kán máa sọ̀sọkúsọ, kán máa dàárín ọkọ àti ìyàwó rú. Then Talolorun ní right láti wá sórí íńtánẹ́ẹ̀tì sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ ẹ̀ àti ẹ̀sìn ẹ̀. Ó ní right láti wá sórí íńtánẹ́ẹ̀tì defend ìgbàgbọ́ ẹ̀ àti ẹ̀sìn ẹ̀. Wípé ó ń pa owó ń bẹ, àwọn èèyàn ń fún lówó, wọ́n ń wò ó, is because they love what he's doing. Tó bá pàtẹ nǹkan tí ò dáa tó bá ń ṣe, àwọn èèyàn ò ní yáwájú ẹ̀, wọ́n ní wò ó, which means kò ní rówó ń bẹ. So ìyẹn ò ń ṣe ebú, ìyẹn ò dẹ̀ ń ṣe nǹkan tẹ́ máa fi bàyàn jẹ́ pé torí owó ló jẹ́ ó máa ṣe. Ẹ̀yin náà gbé ti yín kalẹ̀ lórí owó. Ẹ wá bẹ Elédùmarè pé kẹ́ rí èèyàn bá yín ná ọjà tẹ́ bá gbé kalẹ̀. Ẹ má bà ọmọ ọlọ́mọ lórúkọ jẹ́ mọ́. Ẹ má bà lórúkọ jẹ́ mọ́. Òkò tẹ́ sọ mọ́pẹ́ ẹ̀ ló sọ mọ́ yín padà. Bó ṣe jẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. So mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tá a darapọ̀ mọ́ ètò yìí láṣálẹ́ yìí. So ẹ má bínú, mo kí yín o màámi Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gbàbí. Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ máa rí náà o, ẹ máa rí lò o. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àtijẹ àti mú yín kò ní bọ́ síbi tó ṣòro. Láṣẹ Èdùmàrè, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ẹ̀yin náà ò ní kú ní rèwerèwe. Gbogbo bó bá ṣe wù kẹ́ wá dàgbà tó, ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà òfò láṣẹ Èdùmàrè. Ọlọ́run ọba ò ní gba ìwà lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀sìn yín bẹ́ bá ṣe sin Ọlọ́run, Elédùmarè á gbà lọ́wọ́ yín. Ẹ ní rógun alátakò láyé yín, ẹ ní rógun elénìní. Bàbá mi Olúwọlé Bákàrè, mo ṣe ládùúrà fẹ́yìn náà. Ẹ ní rógun alátakò, ẹ ní rógun elénìní o. Gbogbo bó ṣe wù kẹ́ ṣe ẹ̀sìn yín, ẹ̀sìn tó wù kẹ́ máa ṣe, Elédùmarè á fi dẹ̀ yín lọ́rùn, Elédùmarè á gbà lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Màámi Florence, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan ni, a dúpẹ́. Gbogbo ẹ̀sìn tó wù kẹ́ máa ṣe, Elédùmarè á gbà lọ́wọ́ yín o. Elédùmarè á máa kọ́ yín mọ̀ ṣe o.
níjọ́ kẹyìn ohun kó ń wájú mi wọ níṣẹ́ ẹ̀ṣẹ̀ kò ní tọ́ sí ẹnikẹ́ni nínú gbogbo yín pátápátá àti gbogbo ẹ̀yin tó kù tẹ́ ń wò mí náà tẹ́ jẹ́ olólùfẹ́ mi tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú bóyá ẹ fún mi nǹkan kan àbẹ́ fún mi nǹkan kan. Gbogbo àdúrà tí mo ṣe fún àwọn ìyá wa àti bàbá wa yìí mò ń ṣe fún gbogbo yín náà pé ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o, ẹ̀yin náà ò ní kú rèwerèwe o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Àti jẹ àti mu yín Elédùmarè ò ní fi síbi tó ṣòro. Ọmọ aráyé wọn ò ní sọ pé ó tán dì yín. Elédùmarè á ṣọ́ yín lọ́wọ́ gbogbo ẹni tó ń ṣọ́ọ̀yàn téèyàn ò ṣọ́. Ẹni tá à dágbére fún bá ń lọ bìkan tó wá ń retí tó ń sọ́gbà tá a wọlé àbí bóyá àní wọlé mọ́ Elédùmarè ò ní firú ẹni bẹ́ẹ̀ wọn kò ní fi wọ́n sí sàkání yín. Àwọn tó ń ṣọ́ ni mú Elédùmarè ò ní fi yín lé wọn lọ́wọ́ o láṣẹ Èdùmàrè. Gbogbo bàbá ṣe ń lọ bàbá ṣe ń bọ̀ ọba mi Èdùmàrè á máa pa àlọ àti àbọ̀ ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Àní ṣìrìn o, àní ṣìjẹ, àní ṣìmu, àní rìn ńjọ́ tébi ń pọ̀nà, ọkọ̀ ẹlẹ́jẹ̀ àní bá wọn wọ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ohun tí oníkálukú wa tá a fi ń ṣe nǹkan ìrìnsẹ̀ kò ní di pósí tí wọ́n fi máa gbé wa káàkiri láṣẹ Èdùmàrè. Àdàgbà o, àdògbó, ilé ayé tá a wà yìí Èdùmàrè á jẹ́ kóníkálukú wa ká rí tajé ṣe o. Á rówó pè ránṣẹ́, á rówó ná, àní ṣe ẹrú owó láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣe bẹ́ẹ̀ o. Títí dìgbà tá a bá pàdé, èmi ọmọ yín àbúrò yín Dr. Mike Ọlá Ifágúngún yín kan báyìí Egunjẹmí ọmọ Ọlá mo dágbére fún wa pé ó dàárọ̀ o. Ẹ ṣé gan ni.